Fàájálẹ̀tò, we stand for justice. We stand for justice over religion. Fàájálẹ̀tò, we stand for justice. We are religiously liberated. Religiously liberated. Àwí kọ̀ọ̀kan lójú ọlọ́rọ̀, akékaka létí ọlọ́rọ̀ kò gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe? Lórí òtítọ́ ládúró, lórí òtítọ́ ládúró lẹ́lẹ́. Fàájálẹ̀tò. We stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣẹbẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yọ ayọ̀. Ẹni máa yọ ayọ̀. Fàájálẹ̀tò. Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba. Tìmí Daniels. Ogun ayé kò ní borí rẹ̀ o. Ó máa ní tẹnu tó bí ọ̀wọ́. Ayé kò ní rí ẹ mú. Rọ́tìmí Daniel. Ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé Canadians who want to visit Vegas have a chance to make their dollar moving. bá ṣe bọ́mọ náà èjìdí o. Èjìdí o. Ògo tó ń lọ èjìdí o. Rọ́tìmí Daniel. Èjìdí kò lè èjìdí o. You speak truth, love and humanity over religion. Láàárín àwùjọ. Tìmí Daniels, wọ́n lọ́wọ́ fẹ́. Ọmọ Ọlọ́run, ọ̀gá ògo. You are an antidote for corruption. You speak the truth, you speak the fact. You tackle corruptions. You break the table. You break protocols. You break shackles. Fàájà Rọ́tìmí fàájà. Fàájálẹ̀tò, ètò ní fàájà o. Lẹ́kùlé kó gbọ́ kó sọ fún tòkó pé Tìmí Daniels is here for unity. Fàájálẹ̀tò, we stand for justice. Fàájálẹ̀tò, we stand for justice. We are religiously liberated. Rọ́tìmí Daniels ló ń ṣiṣẹ́ ọpọlọ. Ẹ máa bá wa kálọ. Fàájálẹ̀tò, we stand for justice. We stand for justice over religion. Fàájálẹ̀tò, we stand for justice. We are religiously liberated. Religiously liberated. Daniels ló ń ṣiṣẹ́ ọpọlọ. Ẹ máa bá wa kálọ. Àwí kọ̀ọ̀kan lójú ọlọ́rọ̀, akékaka létí ọlọ́rọ̀ kò gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe? Lórí òtítọ́ ládúró. Lórí òtítọ́ ládúró lẹ́lẹ́. Fàájálẹ̀tò. We stand for truth and justice.
Timi Daniels. Ọmọ ayé kò ní borí rẹ̀. Sísá bàbá. Ọmọ nítẹnu gbóbi ọwọ́. Ayé kò ní rí ẹ mú. Odòdì. Rotimi Daniels. Ayé kò ní rí ẹ pa. Nítorí Òtítọ́ ló gbé dání. Òtítọ́ ló gbé dání. Bá ṣe bá ọmọ náà èjì o. Good morning, good afternoon, good evening from wherever you are watching us from. My name remains Rotimi Daniels. Akẹ́kọ̀ọ́ wí kòkó lójú ọlọ́rọ̀ tí bàbá ńlá kú bàbá ọlọ́rọ̀ ọba gbọ́ kí ló fẹ́ fi mí ṣe. Instagram. Are you saying the sound is not clear? My wonderful friend Sama Adebisi Adedoyin, is the sound not okay? Can you hear me, please? Let me know on Instagram. Let me know on Instagram. Let me know on Instagram, please. Olufowobi Adeniyi, I appreciate you, sir, ma. Thank you. Fajaleto, we stand for justice. We stand for justice. Olórí oko bàbá, mo rí yín mo ráyọ̀ sá. Fajaleto, ẹ ṣé gbogbo gbà. we stand for justice. Gloria Ìrètí. We are religiously liberated. Mo kí yín káàbọ̀ sórí ètò. Tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe. Lórí òtítọ́ ládùúró. Lórí òtítọ́ ládùúró lélẹ̀. Fàájálè tó. We stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yọ ayọ̀, ẹni máa yọ ayọ̀, máa jálè tó. Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba o. Timi Daniels, ogun ayé kò ní borí rẹ̀ o. Ó máa ní tẹnu kó bí ọ̀wọ́. Ayé kò ní rí ẹ mú. Rotimi Daniels. Ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dání. Òtítọ́ ló gbé dání. Bá ṣe bá ọmọ náà èjì o. Èjì o. Ògo tó ń lọ èjì o. Rotimi Daniels, èjì kò lè You speak truth, love and humanity over religions. Láàárín àwùjọ. Timi Daniels, wọ́n lọ́wọ́ fẹ́. Ọmọ Ọlọ́run. You are an antidote for corruption. You speak the truth, you speak the fact. You tackle corruption. You break the table. You break protocols. You break shackles. Faja Rotimi Faja.
Fàájà lẹ́tọ̀ ètò ní fàájà o. Tó fi lè kó gbọ́ kó sọ fún tòkó pé Timi Daniels is here for unity. Fàájà lẹ́tọ̀. All right. We stand for justice. Fàájà lẹ́tọ̀. We stand for justice. We are religiously liberated. Once again, I am greeting everybody that will be watching us on today's live video. And I will be entertaining a friend and a brother of mine to come and speak with us after I make the preparation. Reasons. Shit. Irọ́ ni Sátánì pa lẹ́ni o. Irọ́ ló pa. A máa ṣe live video yìí sẹ́. A máa ṣe kò sí ní tó máa stop ẹ̀. All right. Number one reason on the alleged COS scam that has been going on. It will be of interest to let you know that we have so many groups on ground now. They have representatives both home and abroad. This issue of COS is not the first time, it's not the first one on my table. There is another guy whose case was brought to me. He has been begging for the past 2 months to give him time that he will pay back the victims. It was one of the radio presenters in Lagos who linked the victim to me. And I promised them, I said I will reach the guy. Immediately I reached the guy. Truly, he said yes. He knows that he has done a bad thing and he will pay. So about 3 weeks ago, I reached out to the victim. What is the situation of things? Do you want me to faja for this person? Because if I bring him on my page, if he refuses to pay, I know that definitely we will have people in the UK that will be linking us with the right authorities to table the matter before them. So the response I got was that there is no need again because the guy has started doing the right thing. For some of you who don't know, Instagram family, please, are you hearing me very well? Let me know if you're not so that I can go out and come in again. Instagram, please, if you're hearing me, let me know in the comment section. And please, as you're joining us on Facebook, on TikTok, on YouTube, on Instagram, Emma Bawa like it. Please continue to help us press like, love, and also share with people. Some of your friends might be going into the same ends of these alleged scammers that you might not know. Okay, that is it. So for some of you who don't know from long ago, you just jump to conclusion. Timi Daniels is on social media looking for followers, doing content. He is just looking for social media money. He is this, he is that. When you say that, I went as far as bringing instances to you. Now, whosoever it is that the case is brought to me, it is my responsibility to do due diligence to try and reach the person. And
more than often times, the reason why you will not hear about some people I have posted before is because immediately I got to them, they raised up their hands. Awu Koko, you have caught me red-handed. Please, what is the way forward? And we settled the issue. I am not doing this for money. If I were to be doing this for money since 2018, you might not even know who wrote me. Some of you just joined about a few months ago. You might not even know me. That's the truth. But the day I got this assignment from Orioke Akekemi, go forth. They can do their face like number. For I will Luke 21:15. If you're still believing this book, for I will give you skillful words and wisdom, which none of these fake pastors, which none of these fake prophets, which none of these wicked evangelists, which none of these evil teachers, mention them, which none of these so-called scammers, alleged scammers, and any other opponents, wisdom which none of them will be able to resist or refute. Luke 21:15. Ó ní wọ́n kàn máa ṣojú rọ̀gàdàn lásán ni kò sí nǹkan máa fi mí ṣe. Am I making sense? So, and I have explained several times, because some of you will be wondering, ṣé Rótìmí gan tiẹ̀ jẹ nǹkan tẹ́lẹ̀kùn ni? Ẹ̀yin bàbá ẹ̀ bá wa wá nǹkan, ṣé borúkọ Jésù yín ń jẹ́? The name of Jesus is a strong whatever. We have used it to chase away this. We have used it to do this. Why is it that this Rótìmí Daniel's issue, you cannot solve it? You have tried. The day you will shoot me in the dream, you see that it doesn't go in. The day you will want to stab me, the knife will come through the handle to touch your hand, that you will bleed. Are you understanding me? Okay. How did I receive this mandate? For some of you who are confused, the last time I went to church was 2016, when I found out that it is all about money. The last church I attended in Nigeria was the same Almighty Redeem. And so many people who loved drama, they knew me back then. I have gone to national level before. Go and ask, under the leadership of Pastor Austin Ologbese, the same chancery, Jesus chancery, Awolowo Ibadan. I will always give you these details so that if you want to go and even confirm, it's very easy for you. The evidences are there. Even while I was in UI, late 90s, early 2000, RCF, we were there, Peacemakers Drama Group. So some of them will be wondering, when did Rótìmí become this? I will tell you today so that we'll go into this matter. Now, what happened? 2016, why did I leave the church? I came to Canada and I felt, okay, it will not be the same, because my eyes were already opened before I left Nigeria. Some of you say because you are abroad, you are doing this, you are doing that. My eyes have been opened. As a matter of fact, I stopped paying tithe to Baba Adeboye in 2010, 2011 due to a very good occurrence, a very loving encounter that I had, which so many of you already know. So, when I got to Canada that year, they said, Rótìmí, you don't pay tithe. I said, how do you know that I don't pay tithe? I told the pastor, Pastor Yeri, Pastor Shola Tuboso, you don't pay tithe money. How do you know that I don't pay tithe? I'm like,
So I will leave Nigeria thinking that I have escaped all these lies and destiny damaging messages. Then I will get here too, working under this condition. And one Baba will sit down with his own children, enjoying life. I will now be, how is it different from slavery? I told Pastor, I'm sorry, I cannot pay tithe because my money goes to the orphanage that I've been taking care of since 2010. I am sorry, and that was the last time I hedged out, 2016. But there is no way you will leave this Christianity alone, that you will not be thinking that maybe you are going mad. It is not possible. You will be thinking back and forth. Are you sure the devil is not using you? Are you sure? There's no any devil anywhere apart from these men that you are rushing to look for God. 2016, 2017, and 2018, I came to Nigeria as usual. One redeemed pastor whose house was very close to my mom's house started inviting me. Hey, Brother Rotim, I've heard so much about you. I thank you for always helping us. Mommy is always delivering your messages. But there is a message God wants to give you. I said, why can't God tell me himself? He said, but let us go to Orioke Akinkemi Mountain, the same Akinkemi in Ibadan, maybe outskirts of Ibadan. So I didn't want to go. It was my mom. My mom even still mentioned it yesterday or the day before yesterday, that if that pastor had known that meeting would be what will set off this assignment, he wouldn't have invited me. So we got to Akikemi. I said I will only use one day because my mom said I should come, so that it won't be as if I am trying to be disobedient or stubborn. I said, yeah, but I've overgone this kind of sentiment. If he wants to think otherwise, let him think. The work I am doing to give him money, to help him every 2 weeks, he's not the one giving me, I'm the one giving him money. If you want to think of otherwise, let him think. So my mom said, just go, even if it is one day. So we went on a Thursday, thinking that I'll be back by Friday morning. So by the time I got to Akikemi's mountain that Thursday, the fire was the prayer points were, a madman can never get healed to such an extent that once in a while will not do kò lè tán lára wèrè kó má kú pa. They even sold water. How many of you have been to Akikemi for the men's section? The well is just by the entrance. They said that the well has never dried before. We bought that water. We bought it. I think I paid maybe 10,000 naira to rówó yún mi lára. Ó tó yẹ kí lọ fáwọn ọmọ aláìní ìyá àti bàbá. Mo fi ra omi. Ẹ béèrè lọ́wọ́ mi pé kí ni mo fomi yẹn ṣe. So because of the prayer point that night, I said, let me stay Friday stroke Saturday. So I didn't know that night would be the major day that my story would change. We were having that prayer. I am saying this on a live video. Go to Orioke Akikemi and say a guy like that in November 2018, there was unless if they don't keep record, because they don't allow video phones in that church. In this thing, you have to put everything away. The women have their own section. The men have their own section. They even gave testimony that a man who brought the child that God gave him, that God killed that child again. I'm like, I can't, because the child was a girl. Then the man dressed her up like a boy, brought her into the distance that they had problem, and all these stories. Anyways, that's not where I'm going. We were having that prayers. It was hot. Then the most senior pastor on that mountain that year, I don't even know his name, he came up and he said everybody should stand up, that if there was anybody sleeping, that they should stand up. Sleep in this kind of prayer ground, never. He now took the microphone. He said, we will pray for Nigeria, because Bible says ẹni tó bá fẹ́ ìṣerere kìíní ìṣerere Síónì yóò ṣerere.
mo kọ Nàìjíríà sílẹ̀, mo kọ Zion sílẹ̀, mi rí similarity. Anyways, the man now started story that we will pray, we will beg God, we will do this, do that. The man had not spoken for 10 minutes. Life and direct. I wish they could allow us to be holding phone on that mountain. Then somebody went into trance. The voice was as loud as anything you could imagine. Ìjọ yẹn ni mo mọ̀ pé mo stubborn. Ìjọ yẹn ni mo mọ̀ pé mo stubborn. Pé mi mọ ibi tí mo ti ráyà nìní. Bóyá Ọlọ́run kàn mọ̀ọ́mọ̀ dá mi bẹ́ẹ̀ because of this assignment. Torí o ò lè lẹ́rù lára kó o sọ̀rọ̀ àwọn bàbá yìí. Wọn bí ẹkú. O ò lè gbéná wojú ẹkùn wọn láì ṣàwò. The assignment is meant for somebody who is ready to pie anytime. Autobus sí pé nobody can pie anybody unless God allows it. The man was wearing a red polo. He was wearing khaki colored trousers. I was on this side by the entrance. The man was where they put speakers on far left. The voice, at the time I thought they gave him microphone. And don't forget the song of these people. Taiwan Kẹ́hìndé Adégbodù, one of their old records. Àrásán ní gbọ́ aṣiwèrè nìyẹn ṣe bàbá kò sọ ni. Ọlọ́run yóò so ògbénú ọrùn pàṣẹ ni. Ọba o, ọba tó fi gbogbo ayé ṣe ìtìsẹ̀ ọ̀gá ògo. You remember that song? Ǹjẹ́ mo mọ̀ pé ta ló ń jọdẹ apẹ̀rin níwájú ọdẹ apààyàn? This guy was speaking. Everybody was on ground. People whose plastic chairs, were close to their body. We could hear somebody shaking. Oh, Atorishe, thank you so much, brother Mioyoyi. The chairs, the plastic chairs were vibrating. Perfect silence. I will say the message in Yoruba. Okay? Immediately the man was speaking. Then the other man that was giving the message said, ìránṣẹ́ mi, ẹ̀ẹ̀mélòó ni mo ti sọ fún ẹ pé kó o má gbé ohùn àdúrà sókè sí mi lórí ọ̀rọ̀ Nàìjíríà mọ́. Ẹ̀ẹ̀mélòó. Ẹ farabalẹ̀ gbọ́ sódà tẹ́ bá fẹ́ lọ confirm ẹ máa lè gbọ́ mọ tí wọ́n sọ ń jọ yẹn. Ó ní máa yẹn gbogbo àwọn tó wà lórí pẹpẹ náà wọ́n ti wà lórí ìkúnlẹ̀. Ó ní ẹ̀mẹ́rin ni. Kí wá ló dé tó ń ṣe àìgbọràn sí èmi Olúwa? Ẹ̀ẹ̀mélòó ni mo ti sọ fún yín wípé irú ìtàjẹ̀sílẹ̀ tẹ́ ẹ̀ rírí ní Nàìjíríà. Ẹ lọ múra yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Irú ìbànújẹ́ tẹ́ ẹ̀ tí ì rírí in Nigeria. You will begin to experience it. Ẹni tó ń sunkún, ẹni tó ń ṣe kinní kan. Now, ibi tẹ́rọ Ọlọ́run ti bà mí. The man now said, it is not because of the politicians that he is being angry with Nigeria, but that because of àwọn tó pera wọn níránṣẹ́ òun Ọlọ́run alààyè, ṣùgbọ́n tí wọ́n ti gbé àwọn ènìyàn kúrò ní ọkàn wọn, tí wọ́n gbé òun Ọlọ́run alààyè kúrò ní ọkàn àwọn èèyàn, tí wọ́n gbéra wọn síbẹ̀, tí àwọn èèyàn wá ń wò bí Ọlọ́run torí wípé Ọlọ́run òwú ni èmi. Ló bá dárúkọ bíi ó dárúkọ bíi 6, 7 ló bá dákẹ́ lọ gbọ̀n. Àwọn orúkọ kàbìtìkàbìtì, àwọn orúkọ ńláńlá, àwọn orúkọ bá ń dẹ́rù bọmọ mi. Ó ní ẹ la ojú ẹ̀mí yín lórí pẹpẹ yìí. Ṣé èmi Ọlọ́run alààyè ni mo béèrè ẹran ajíyọ̀ lọ́wọ́ àwọn eléyìí tó pera wọn níránṣẹ́ òun Ọlọ́run alààyè? Ṣé èmi Ọlọ́run alààyè ni wọ́n wọ aṣọ ẹgbẹ́ awo yìí ni wọ́n ń bọ̀ wá sìn? So at that point, èmi lajú o. So when everybody díjú, èmi lajú. Mo wá ń wo máa yẹn ní orí ìkúnlẹ̀ tí mo wà báyìí pé
irọ́ níṣẹ́. Àwọn tó yẹ pé wọ́n lágbára wọ́n nífọ̀n lẹ́ẹ̀kan náà in Christianity, àwọn God's generals. Ṣé ń ṣeré ni àbí kí n tiẹ̀ mọ kúrò lórí òkè àbí kí n mọ lọ lẹ́nu lóru mi ì dẹ̀ mọ náà. Kò dẹ̀ sí Google GPS ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ló ń sunkún ló ń pariwo ẹran jíyọ̀. Nígbà tó give message yẹn tán, the man bó ṣe ga tó bẹ́ẹ̀ ló ṣe nálẹ̀. Àwọn èèyàn tó ta ló ń jọ́de apẹ̀rín wá jọ́de apẹ̀rín ọjọ́ burúkú. Àṣebẹ́mi ṣe ń rò làwọn kan náà rò, wọ́n ti tu máa yẹn lára tán. Èmi sì ń béèrè lọ́wọ́ bàbá kan, because tán bá ní pé bóyá pastor kankan or prophet kankan anybody ó lo ẹran àjò, gbogbo mindset mi ní pé bóyá wọ́n ń ṣe tewúrẹ́, wọ́n ń ṣe tìṣẹ̀ṣe. And gbogbo ìgbà yẹn a sì máa ń demonize ìṣẹ̀ṣe òṣìṣẹ̀ṣe, bó ti yẹ pé mi ìgbà tí wọn náà. Máa yẹn wá jágbe, kí ló ṣe wọ́n mọ̀ yìí? Ṣé o mọ̀ pé ẹran èèyàn ló ń jẹ́ ẹran ajíyọ ni? Mi ìmọ̀ mi gbọ́ rí, this is the first time tí mò ń gbọ́. Báwọn èèyàn ṣe sọ rí kọ́ lélẹ̀. Mo fẹ́ lè sọ pé ibi tí mítì yẹn fẹ́ parí sí níjọ yẹn nìyẹn. Kábíyèsí Ọlọ́run. Bí màá yìí ṣe fòdìdé nìyẹn èké eré. Ó ní pé torí pé òun dárúkọ ẹni báyìí, ọ̀pọ̀ nínú ẹ̀yin tẹ́ ẹ wà ń bíbà yóò gbàgbọ́. Ṣùgbọ́n kì í ṣe ẹ̀bi yín. Ẹ wá mú gègé, ẹ mú ohun ìkọsílẹ̀ yín, ẹ kọ ohun mẹ́rin tẹ́ ẹ rò pé tẹ́ ẹ fi kúrò láyé kò ṣeé ṣe. Mo bá dán lọ́hùn wò mo ní eléyìí èmi ó dán ẹ̀mí tó ń sọ̀rọ̀ ìwò. That is why I have the boldness to be saying that nǹkan tí gbogbo yín ń tà as pastors, ẹ ti sún wa kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run òótọ́, torí Ọlọ́run òótọ́ tó wà can only be found in your wife, in your husband, in your children, in your families. Àti gbogbo ẹni tẹ́ bá ń rore kanra yín. It is not what you read from the Bible. It is not what you read in Quran. It is not what comes out. It is not what comes out from any oníṣẹ̀ṣe. Let that truth, love, and humanity be the foundation of your life today, and see how peaceful your life will be. That is what God is seeking. Ó ní ẹmú gègé jọ ẹni mo tún mọ ìtumọ̀ gègé, torí ó ń sọ àwọn èdè ìjìnlẹ̀ èdè. Mo bá mú paper. Meanwhile, before I came to Nigeria, I applied late to a program in school. I didn't know whether they will even approve my tuition fees because it was too late. Lẹ́yìn bó so tabaya. Kọ́kọ́ kọ sílẹ̀. Admission yìí torí mo like course yìí ó di dandan. Wọ́n sì approve tuition mi. Number 2, I want to top this class. Tí wọ́n bá tiẹ̀ wá gbà mí, mo tún wá dánwò Ọlọ́run tó gbẹnu máa yìí sọ. Mo fẹ́ dẹ̀wò, mo fẹ́ top mi ìfẹ́ mo bá ṣe fẹ́ pọ̀ tó ní program yẹn. I want to top that class. Number 3, wá ti dọ̀rọ̀ citizenship sórí. Ó fi ṣe walk over fún mi. Bí leg over dẹ̀ ni. Mo ṣáà kọ nǹkan mẹ́rin yẹn. Tí n bá túlé dáadáa torí mo máa ń kọ̀wé káàkiri dáadáa, màá wá jáde. Inú yellow sticky note báyìí ni mo kọ sí. Do you know what happened? By the time I will be arriving back to Canada, my landlord already put a letter by my door. It was for my admission and tuition. Kí ni wọ́n máa ń pè náà? When you take money to go to school, student loan approved. I was in class January 2019. Meanwhile, before the end of that November, the pastor himself, the pastor is no longer a pastor. London denomination, you to Lord that here, not select. Okay. I explained everything to my money. Ṣẹ́rí ibi tẹ́mi gbé dé dúró yìí. Àfi kí n mọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sókè. Àwọn apá ìwọ́n ṣe Ìyá Ìbàdàn. Àwọn ọmọ tó kù aṣọ ọmọ fún yín.
if this is the journey of no return, let me embark on. Tó bá yẹ pé Ọlọ́run ló fi sí mi lọ́kàn, ẹ̀yin náà lẹ fọ́ọ̀sì mi lọ. Ibo làwọn ti rírú ọmọ báyìí o, ìwọ Ọlọ́run wá ṣàánú mi o, kíni kò sí ní tí ó ṣe mí. Tí nǹkan bá dẹ̀ ṣe mí along the line, Jésù tẹ́ ń pè nínú ilé 33 years ni, how old ni mí ìyá Ìbàdàn? Mo ti ju Jésù lọ. Ẹ jẹ́ ń fayé mi ṣe tó ní mí nì. Wọ́n sunkún wọ́n dákẹ́ bó ṣe máa rí nìyẹn. Second testimony, so I started posting some things on Facebook. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi. Late 2018 mo ti mọ̀ pé èpè pọ̀ lẹ́nu àwọn pastors yìí. Do you know what happened? January 2019 or February, I can't remember. I got application for citizenship exam. The day I wrote that citizenship exam, I had another major exam in school. So they said if I wanted to defer the school exam, I could. Mo fẹ́ sáré lọ ṣe lé náà, màá wá padà wá ṣe exam mi. They listened to me in school. Wọ́n bá dẹ̀ ṣe kí ni, mo lọ kọ citizenship exam. Exam tẹ́ kó gba bóyá 40 something minutes, láàrin bóyá 8, 9, 10 minutes mo ṣe tán. Wọ́n ní, are you done or you want to postpone? Mo ti ṣe tán. Where is your PR card? Mo fún wọn. Let's mark your kini 100%. Ẹ ṣe o, ṣé mo lè máa lọ? Wọ́n ní wọ́n fẹ́ fún mi ní ìwé kan tí mo máa fi apply fún passport. You know those stories. Mo ṣáà sáré padà sí school. Mo tó ti bẹ̀rẹ̀ exams. I will tell you this. By the time we will be graduating in April, I did not only top that class. Kábíyèsí Ọlọ́run, ẹni tó bá ní òsàn Ọlọ́run ti kú wọn tí ìsìn, ṣùgbọ́n kì í ṣe fault wọn náà. They have right to believe whatever. I got employment letter before I wrote my final exams. Sector yẹn ni mo ṣì wà dé ní ilé ní tọ́lọ́ ń dẹ̀ fún mi ní ìgbéga gbogbo ibi tí mò ń lọ. I am telling you the truth. Tọ́kàn mi dẹ̀ balẹ̀ tí mo ní tẹ́lọ́rùn. Gbogbo àwọn tó súnmọ́ mi mọ̀ tán bá pè mí bí mo ṣe ń bá yín ṣe live video pé Rótìmí wá help wa o. Màá fi yín lẹ̀ ní ẹ̀ mọ̀ bára yín ṣeré mò ń lọ nìyẹn. But what am I trying to say? This mandate, if you're still seeing it as Rótìmí nǹkan ṣe kìíní kan, ìtọ́rẹ̀ mi ìmọ̀ bá yẹn monetize the page. Mi gbowó lórí ẹ̀. Mi ìmọ̀ bá yẹn ṣe. As a matter of fact, there are some news we will share on ẹ̀yin tẹ́ wà ní Canada ẹ̀já mi, there are some news we will share on social media. People in Canada cannot see it. As a matter of fact, I wanted to follow Sahara Reporters. Do you know that they said these news are now available in Canada? I cannot follow the page on Instagram. So some of you will now come out and say, oh, he's looking for followers. Who follow our help? Sami Muyi Baba, I cite you, sir. So this mandate, if you are not clear with it yet, ẹ jẹ́ kó lọ máa yé yín. Rótìmí ò gbé rẹ̀ sílẹ̀ o. Òràn mọ níṣẹ́ fàyàtì gbìngbìn ní kí bá bọ ọ̀rọ̀ ọba tó ń fojoojúmọ́ sọ̀rọ̀ ẹ̀ lórúkọ. Bí ògbòkè yọ agbalẹ̀ ńlẹ̀ bí ògbórí omi a sì gbanú omi a sì fojoojúmọ́ ẹ mọ̀ jẹ́ ń kí lọ́n ju bó ṣe yẹ lọ. Now lórí ọ̀rọ̀ àwọn pastors yín ìyẹn wà ń bẹ̀. Lórí ọ̀rọ̀ àwọn tó ń fi ọwọ́ ọlá gbani lójú, people who love trampling on human rights of other people, my page is also against them. And like I said, I will appreciate few people who once a while they'll be like, Rótìmí, you are doing wonderful job. Please send your account details and everything. I cannot begin to mention their names because they don't want publicity. Wọn ṣàṣeyàn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń wò mí, at least bóyá ó kéré jù bóyá bí èèyàn méjì mẹ́ta. I appreciate every one of you. Every one of you. Thank you so much. Mi ní immigration problem. Ẹ̀yin tẹ́ wá immigration kí n wá ẹ ti gbé ọ̀rọ̀ immigration wá fún mi. Mi ì dá yín lò. Ẹ ti gbé ọ̀rọ̀ pé ẹ fẹ́ talẹ̀ fi kọ́ mi lọ́wọ́. Mi ì dá yín lò. Mi ì mọ̀ ń pa ẹ̀. As a matter of fact, I got my PR directly from Nigeria. Non-appearance, if you want to know. If you want me to tell you the office that did it, it's Wale Michael. He was
online dynamics ẹ̀yin tẹ́ bá mọ̀ Ìbàdàn dáadáa ní gbogbo ìgbà yẹn ní Dùgbẹ̀. And I've told you the story of how I got linked to online dynamics. Wale Michael is the office wọn ló process mi, and I am boldly saying it today. Nígbà tí mo gba visa mi, they said it would be the first tó jẹ́ àwọn lọ́wọ́ tí wọ́n ṣe interview fún mi, bóyá wọ́n fẹ́ lò fún advert or whatever, tí mo ṣe lọ́fíìsì wọn jọ́nà lọ. So mi ní immigration problem. I came into Canada as ọmọ onílùú ní ẹgbàgbé bó ṣe happen. So now, concerning your pastors, concerning anybody, I have presented evidences that I always go to them to ask for details. Àwọn tó bá mọ̀ pé àwọn ti ṣàṣìṣe, you will not hear it again from me. Ìyẹn gan máa ń bí mi nínú lọ́tọ̀ tí wọ́n bá give up. But àwọn tó bá lágídí bí gbé mi àti ṣe kí lorúkọ woman yìí, ẹ máa gbọ́ lẹ́nu ẹni tó fẹ́ bá wa sọ̀rọ̀ ń sìn. Oh yes. Máa pe ẹni yẹn wọlé ń sìn. Kí ló ṣẹlẹ̀ báyìí? Mi mà tún mọ sísítẹ́ẹ̀mù mi lò mọ́ ẹgbà mi. Agbájé Fatima Ọlátúnráyọ̀, you know, I went to them. I said, I will not just talk about them. Give me their contacts. Let me chat with them. Inú mi dẹ̀ dùn pé wọn ò deny pé àwọn gba owó lówó, and bí ọbẹ̀ ṣe bẹ́, bọ́bẹ̀ ṣe kún and everything. You will hear it from the horse's mouth. Because ẹnu oníkọ̀ láti ń gbọ́ bí ó ṣe pàdé àwọn people yìí. And I heard that some bloggers are also in this business too. Tí owó àwọn èèyàn ti há síbẹ̀. And my major concern is, how can we sit here together blaming the government every day when in our own ecological niche we are wicked souls? How can you be in the UK, this baby, the one that is wearing black top, how can you be in the UK tó ti ń ṣiṣẹ́, tó ń rówó, tó ń tọ́jú ẹbí ẹ̀, and you will allegedly collect money from somebody? You gave the person promise, and you will bail out on your promise, and you are not ready to refund the money. So when my brother is done speaking, please, gbogbo ẹ̀yin tẹ́ nífọ̀n lẹ́ẹ̀kan náà ní UK, kí lorúkọ wọn náà? Bolly tips, legal whatever, I will reach you ma. Ọ̀rọ̀ ẹ ti di ọ̀rọ̀ káfàjá bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ ọ̀nà lẹ́yìn ìgbà tá a bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu brother mi tán, gbogbo ẹ̀yin tẹ́ bá tún mọ àwọn tá a tún lè contact ní UK, so that kí gbé mi yìí tó ló sọ̀rọ̀ kan sí mi, ó ní pé tèmi ò bá gbé òun jáde ọmọ àlè ní mí. Mo dẹ̀ gbọ́dọ̀ fi hàn pé mi kì í ṣọmọ àlè. Ń gbé ṣiṣẹ́ nǹkan tèmi lè ṣe ni pé òun rò pé mi máa fẹjọ́ òun sùn ṣòwò rẹ̀, tàbí another tout tó pe rẹ̀ ní human rights activist tí gbogbo yín máa ń lé káàkiri tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe. Mo ní okay, kò sí wàhálà, mi dẹ̀ bá sọ nǹkan kan mọ́. This was about almost 2 weeks ago. Mo ṣe ráyè nítorí iṣẹ́ busy gan. Ẹ dẹ̀ má gbàgbé pé mo sọ wípé àwọn nǹkan dáadáa táwọn èèyàn bá tún ṣe mo máa ń gbé síta. Tí n bá ní time lọ́la, I want to run a voice note, because mo ti gba permission lẹ́nu ẹni tó send voice note yẹn sí mi ní last year. Ní mo ṣe ń ṣiṣẹ́ yẹn lọ díẹ̀díẹ̀ concerning Taiwo Ojo, prophet Pato àbí kí lẹ máa ń pè, Pastor Taiwo Ojo. I'll be running the voice note tomorrow before I go to my night shift again. Wọ́n ti fún mi ní go ahead. All right. So ẹ jẹ́ máa bá a power tag tí mo fi máa gbé ẹni wọlé kó wá bá wa sọ̀rọ̀. Mo ti bẹ alákọ̀ọ́kọ́, mo ti bẹ lẹ́ẹ̀kejì. Ẹ jọ refund your owó ẹni yìí, ó ń sọ́fà. Ìyàwó ẹ̀ náà wà ní Nàìjíríà tó ń sọ́fà. Ẹ wá ṣe gbogbo yẹn tẹ́ ẹ lọ gbà tẹ́ wá rí pé mo gbé fídíò sókè, ẹ tún wá lọ and threaten pé bàbá ọkọ titi yín George ni. Mo fẹ́ mọ George yẹn. Mo fẹ́ mọ George tó ń kí yín lẹ́yìn tó sọ fún yín wípé tẹ́ bá gba owó lọ́wọ́ èèyàn tẹ́ ẹ offer services yẹn, ẹ tún máa ti ẹni ẹ̀ mọ́. Èmi ìfẹ́ mọ̀. Ẹ̀yin olùṣí olórí burúkú aláyébàjẹ́, èmi ìfẹ́ mọ̀. Ẹni ọlọ́pàá,
ẹ wá ń kó ọlọ́pàá ẹ ń kó lọ sílé onílé lórí pé ẹ gba owó lọ́wọ́ èèyàn, ẹ máa ṣí owó yẹn ní náírà ń sìn, lórí pé ẹ gba owó lọ́wọ́ èèyàn, ẹ dá owó ẹ padà fún ọlọ́pàá dẹ̀ tẹ̀lé yín, wọn ò béèrè ẹjọ́, wọ́n lè tẹ̀lé yín. Àwọn ọlọ́pàá náà wọ́n máa ń wo program wa, àwọn náà gbọ́ ohun tó ṣẹlẹ̀, kàn rí i pé àìlójútì ló jẹ́ káwọn tẹ̀lé yín lọ sí irú nǹkan bẹ́ẹ̀ pé ẹ fẹ́ lọ arrest ẹni ẹlẹ́ni, ẹ̀yin olùṣe olórí burúkú aláyé bàjẹ́ yìí. Ẹ jẹ́ máa bá wa power tap, ẹ máa bá wa share àti mo fi máa gbé brọ́dà mi wọlé. When he's done speaking, when my speaker is done, which is a submission, ẹ jọ̀ọ́ ẹ bá mi share ètò yìí. Ó ní mẹ́sẹ̀gì kan tá a fi rán mi sí bàbá Adébóyè, bàbá Oyèdépò, Dr. Olúkọ̀yà, bẹ́ẹ̀ ni bàbá Kúmúyì, or any other pastor who also is expanding his or her business empire. There is an important message tí mo fẹ́ jù sílẹ̀ fún wọn. Ẹ ṣé. Ẹ jẹ́ bá wa power tap, ẹ jẹ́ kó wọ bí 30,000-40,000 ẹ jọ̀ọ́. We stand for justice. We stand for justice over religion. Instagram family, please, are you people hearing me? Ẹ jọ̀ọ́. Yes, ọ̀rọ̀ yẹn náà CAC too. The message is also for them. The message is for them. Ẹ̀yin tẹ́ bá ń send request, ẹ̀yin tẹ́ mọ̀ pé kí n pé bóyá ẹ fẹ́ sọ̀rọ̀, tí n bá gbé yín wọlé ẹ jẹ́ tètè yọ kí lorúkọ ẹ̀, because ẹlòmíì máa feel pé mi ì fẹ́ gbé òun gòkè ni ọ̀ pé bóyá mo wà biased náà. Ẹ jọ̀ọ́. We stand for justice. We are religiously liberated. I remember early 2024 that some of you said I was trying to destroy the body of Christ. I was trying to do this when you didn't even know the things that I have on my table. I am so happy that I was able to up the game to such an extent that I gave evidences of even pastors that I had to give suspension. They accepted that they were in the wrong. And I said, the person doesn't want money. The person doesn't want any of your thing because he has seen that you are an Olushi yourself. But this is my own verdict. For 3 months, I don't want to see you on any altar. And don't get it twisted. I have somebody watching you. I have somebody watching you. If you do any program, I expose you. For those 3 months, go and fast and pray. And seek the face of God. Ask for forgiveness. If there is anyone you are doing currently, go and stop it. Because you don't know when it will come out. And don't ever go into it again because only Yahweh. I am happy that some of those pastors observed it. I am telling you the truth. They went on that sabbatical leave. 3 months. No, me. Oh, gbúdọ̀ pé orúkọ Jésù bí kankan. Oh, one suspension. Lọ́mọ wá ojú rere Jésù. So by pé nǹkan báyìí lẹ́yìn forúkọ Jésù ṣe. And that is why you didn't hear of them again. I cannot bring up because ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni ọmọlúàbí. Kó kújọ́ kan tí 3 months yẹn máa pé. Kó kú 1 hour. I will bring you out. And they observed it and it was okay. Until date, these pastors are still doing very well. Lè gbọ́rọ̀ wọn lẹ́nu mi. So in what way am I now an enemy of Christ? In what way am I the enemy of Christianity? I'm asking. Ẹ power tap kí n pe brother mi wọlé. Ẹ ṣé. Ẹ jẹ́ bá wa share, ẹ jẹ́ káwọn èèyàn wọlé. Káwọn èèyàn má bàa wọnú gbèkùn àwọn pípù yìí. Gẹ́gẹ́gẹ́gẹ́ lórí òtítọ́.
Are you ready? We stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣebẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yọ ayọ̀, ẹni máa yọ ayọ̀, máa jalè tó. Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba o. Tìmí Daniels, ogun ayé kò ní borí rẹ̀ o. Ọmọ nífẹ̀ẹ́ ló bí ọ̀wọ́. All right. Ayé kò ní rí ẹ mú. Draw to me, Daniel. Ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dání. Òtítọ́ ló gbé dání. All right, calling you now. Bá ṣe bọ́mọ náà èjì o. Call. Hello? Hello? Hello, ẹ kálẹ́. Aha, a ti ń gbọ́ yín dáadáa báyìí. Yes, sir. Mo fẹ́ jẹ́ kí ẹ bá wa lay foundation n tó ṣẹlẹ̀ dẹ́nbẹ́ ṣe pàdé àwọn arábìnrin tó ń jẹ́ Fatima àti Gbémi yìí. Gbogbo ohun tó ṣẹlẹ̀ jẹ́ káwọn aráalé gbọ́. Wọ́n ń gbọ́ yín lórí Facebook, wọ́n ń gbọ́ yín lórí TikTok, YouTube and Instagram. Ẹ bá dẹ̀ ti sọ̀rọ̀ tán, mo mọ̀ pé àwọn tí ó máa kàn sí mi lórí ọ̀nà tá a máa gbé ọ̀rọ̀ yẹn gbà both in Nigeria and in the UK. We will follow it up, okay? All right, sir. All right. Ẹ kálẹ́ everybody o. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, máa sọ Yorùbá nítorí mi ò fẹ́ fira mi sínú wàhálà nítorí pé mo fẹ́ sọ̀rọ̀ wàhálà kan. Bẹ́ẹ̀ni. Mi tún fẹ́ wọnú wàhálà mi ni mo ṣe máa sọ Yorùbá. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé arábìnrin tí ó tó wọ aṣọ onílà yẹn tí orúkọ wọn jẹ́ Fatima Ọmọtúnráyọ̀ Àjàgbé. Okay. Agbájé. Àwọn ni wọ́n introduce sí mi ní àti Nàìjíríà. Ẹni tó dẹ̀ introduce ẹ̀ sí mi jẹ́ ìyàwó mi. Òun dẹ̀ ló kò ṣe pé ó mọ̀ wọ́n lọ títí. Ọ̀rẹ́ ẹ̀ tí ó travel lọ sí Canada ni ó introduce ẹ̀ sí ìyàwó mi tí ìyàwó mi wá tó wá introduce ẹ̀ sí mi. All in the name pé kí n process tí ìyàwó mi ṣe máa wọ bíbá yìí. So orí ìyẹn la wà. I will use the word foolish on myself. Okay. I am the last person that will see reality. Tí máa rí òótọ́ tí mi ò dẹ̀ ní lè sọ fúnra mi. Nítorí ẹ̀ mo sọ pé màá lo the word foolish fúnra mi. Reason tí mo sọ pé màá lo the word foolish fúnra mi ni pé a gbé project kan fún wọn. Wọn ò tí mú result wá. Wọn ò tí fún wa ní result àti bẹ́ sí nǹkan mi. Ni mo ṣe lo the word foolish fúnra mi. Kí dẹ̀ ni project náà? A sọ fún wọn pé ṣé wọ́n lè bá wa process tí ìyàwó mi ṣe máa wọ ìlú yìí on educational route pé kó wá study nílùú yìí. Ó dẹ̀ wá study nursing, that's in the UK. Okay. Gbàtọ́ dẹ̀ sọ pé yes ó ṣeé ṣe náà, àwọn ti ṣe for a lot of people, àwọn ti ṣe gbá, àwọn ti ṣàwo. Wọ́n dẹ̀ dárúkọ iye owó yẹn lọ́jọ́ yẹn. Ó dà pé tó bá jẹ́ 600, I know I paid 700. Tó bá jẹ́ 700, I paid 800. Or I know I paid 100,000 naira extra just for her. Nítorí pé kí wọ́n bá lè tètè bá wa jẹ́ kí iṣẹ́ yẹn kó tètè ṣe kíákíá. Kò ṣe pé a lè lọ ní internet pé ká online pé ká ṣe kí nìyẹn fúnra wa bọ̀ nítorí pé ó jẹ́ pé nǹkan táwọn ń ṣe tó sọ pé àwọn ń ṣe nìyẹn as travel agent tàṣe ní òkè kọ́kọ́ wá nílẹ̀.
kò sẹ́ni tí máa sọ fún wa ní kí ló dé tẹ fún wọn ní extra sí pé ojú owó tí wọ́n béèrè ló yẹ kó fún wọn, kò yẹ kó ṣe báyìí. Mo ní ìwò kọ́ ba lè tètè múṣẹ́ yá, kọ́ ba lè tètè bá wa kojú mọ́ iṣẹ́ ni mo ṣe ṣe bẹ́ẹ̀. Kò ṣe pé owó yẹn wà, because ìlú tí mo wà yìí bẹ́ẹ̀ ni pé mo ṣe ń forí já gbogbo ẹ̀ ni. Ó ti yé ẹ má bínú pé màá lo ọ̀rọ̀ yìí o, I'm not trying to be against my own colour, but àwọn tó jẹ́ aláwọ̀ ara wa bíbá yìí èèyàn burúkú ni wá nínú ìlú yìí. À ń jẹra wa lójú gidigidi tí ò wà okay to an extent. Kí ni ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé àwọn tó kọ́kọ́ gbé mi wọlé initially, gbogbo nǹkan tí wọ́n promise mi kọ́ ni wọ́n ṣe. So ìyẹn affect on his own. Mo ń try láti like kí n fa eléyìí kó meet eléyìí kí n fi lè wà okay ni mo fi bá wọn sọ̀rọ̀ lórí nǹkan mi. Wọn ti parí project alákọ̀ọ́kọ́ tí mo gbé fún wọn, mo wá rí tó ń post lórí WhatsApp status wọn tó ń polówó pé àwọn ń ṣe gbá àwọn ń ṣàwó lórí nǹkan tí mò ń wá tó máa jẹ́ kí n lè ṣe iṣẹ́ ogún wákàtí ni mò ń ṣe. Ogún wákàtí ni mò ń ṣe tí ó dẹ̀ lòdì sí, kò ṣe pé ó lòdì but kò mú mi dúró sínú bíbí báyìí. Àfi tí bá ṣe ogún lọ́nà méjì, ogójì tó jẹ́ the normal wákàtí tó yẹ kí n ṣe, tó jẹ́ the normal agreement láti lẹ̀ tó yẹ kí n ṣe, tó dẹ̀ máa mú mi lè san owó ìjọba ìlú yìí, tó máa dẹ̀ mú mi dúró sínú ìlú yìí. Mo ṣáà rí tó post ẹ̀ sórí status wọn, mo wá bá wọn sọ̀rọ̀ pé ẹ̀ ń ṣe kíní, mo dẹ̀ ti ń wá láti ìjọ ìpé ṣé ó ṣé ó dẹ̀ ní iṣẹ́ lọ́wọ́. Wọ́n ní bẹ́ẹ̀ nípa àwọn ṣe. Wọ́n á ní òkè o pé mo wà interested, pé bọ̀ mi ò fẹ́ kúrò nínú London, pé mi ò fẹ́ kúrò. Wọ́n ṣáà ní àìkan wà ní London sí ní pé 14 ní owó ibi báyìí, 14,000 ní owó ibi báyìí. Mo ní ó ti pọ̀ jù pé mi tí mo ò tí jẹun kánú, tí mo wá tí mo lè survive. Wọ́n ṣáà wọ́n lọ bá the other one tó wọ jeans yẹn, lọ bá sọ̀rọ̀. Wọ́n ní àbúrò bọ́yẹ introduce ẹ̀ sí mi nìyẹn pé àbúrò àwọn. Okay. Ó ti yé yín. And based on the fact pé ẹni yìí ń wá látọ̀dọ̀ ìyàwó mi, trust tí mo build fún wọn, mi ò rò pé mo trust èèyàn rí bẹ́ẹ̀ ní ayé mi, because mi ní púrọ́tọ̀ yẹn mi ní trust issue naturally, but nítorí pé ó wá látọ̀dọ̀ ìyàwó ti tèmi, trust tí mo ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ tí mo ní nínú wọn ó tóbi gan. Ó ti yé yín. So wọ́n ṣáà ní káwọn lọ bá àbúrò wọn sọ̀rọ̀. Wọ́n ní mo ní òkè mo ti gbọ́, mo ṣáà ń ṣiṣẹ́ lọ. Gbogbo ìgbà tí mò ń sọ yìí late January ọdún yìí ni. Wọ́n ṣáà lọ ìgbà tó máa padà wá. Wọ́n ní ní pé àbúrò wọn yẹn ti sọ pé mo lè pín owó yẹn san, pé tí bá ti san lákọ̀ọ́kọ́ màá lọ bẹ̀rẹ̀ iṣẹ́, tí bá dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ màá máa san tó kù díẹ̀díẹ̀. So kí n tó san tán wọ́n máa issue kinní náà fún mi. Ẹ jẹ́ kí n béèrè question kan. Wọ́n wá ṣe fún mi bẹ́ẹ̀ mọ́. Ẹ dúró, ẹ jẹ́ kí n béèrè question kan. Nígbà tí ẹ pàdé wọn, kí ni time frame tí wọ́n fún yín between ìgbà tẹ́ bá san owó? Okay, ẹ máa sọ lọ. Màá débẹ̀ sẹ́, ẹ má worry, mi ń ṣe alákọ̀ọ́gbàgbé, màá gbogbo ẹni máa ti bá dẹ̀ purọ́ kí Ọlọ́run ọba ọ̀run kó fi ìyà ẹ̀ jẹ mí. Ẹ máa sọ̀rọ̀ lọ. Tí bá purọ́. So tí wọ́n ṣe sọ yí pé ó dún ní pé mo lè máa san díẹ̀díẹ̀ yẹn, wọ́n á ní òkè, wọ́n á ní ó yá kó jẹ́ kí n san owó. Wọ́n á ní káwọn dúró, kí n dúró náà kí n má ṣe kíní kí n lọ káwọn lọ béèrè, because they were thinking that I'm desperate. I need it. I know wà balance, but I'm not that desperate. Mi ò ń ṣe àwọn tó máa kúrò nílùú wọn tó máa sọ pé ìlú wọn jẹ́ worst place táwọn fẹ́ padà sí pé nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú àwọn. Èmi mo pray pé tọ́lọ́run bá fún mi ní nǹkan tí mo fẹ́, bébí mo rí owó kójọ, àgbẹ̀ ní mi máa padà lọ́lé màá lọ máa ṣàgbẹ̀ mi. I'm a proud farmer, màá lọ ṣàgbẹ̀ mi ò níṣòro. So mo ṣáà sọ fún wọn bẹ́ẹ̀. Wọ́n ṣáà lọ ìgbà tó máa padà wá. Wọ́n ní tinú London yẹn ti lọ o, pé Darlington wà. Darlington yẹn súnmọ́ Newcastle, wọ́n ló wà. Wọ́n ní yẹn 13.5 pé àwọn ti yọ owó ti tàwọn ń bẹ̀. Bọ́yẹ sọ nìyẹn pé àwọn yọ èrè ti tàwọn, àwọn yọ kúrò ń bẹ̀. Mo ṣáà ní òkè pé bọ́ṣà ṣe wà lórí ọwọ́ pé kì í sọ half. Wọ́n ní ẹ̀nà pé half. Wọ́n á ní òkè. Wọ́n ní ti bá san, that particular day was February 14. Wọ́n ní ti bá san half yẹn, màá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ Monday, February 4 ó bọ́ sí ọjọ́ Wednesday. Wọ́n ní ti bá san pé màá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ ọjọ́ Monday.
So it looks so real. It looks so real. Èmi kọ́ immediately mo sáré ṣe half yẹn tó jẹ́ 6750 owó bíbá. Bẹ́ẹ̀ni. Mo sáré ṣe half yẹn immediately pé ẹgbà. Tí bá purọ́ fún anybody ní bíbá lálẹ́ àbí tí mo purọ́ fún anyone kọ́lọ́n kó fi ìyà ẹ̀ kó fi jẹ mí. Owó yìí mo mọ tí mo fi agony tí mo fi kójọ ọjọ́ kí n rìn ní 3 hours lọ bí iṣẹ́. Ẹni tó mẹ́jọ yẹn wá láì sí oúnjẹ nú. Bẹ́ẹ̀ni ẹni tó rìn 3 hours just because pé mo fẹ́ dá owó ìjọ kí n bá lè fi settle ara mi dáadáa. ṣé o mọ ibi tó sọ fún mi dé? Tí máa kọ̀ wáyé ìbàyẹ̀ tí bá padà sí ilé ádàbẹ̀ pé ṣé o mọ ibi tẹ́ni yẹn sọ fún mi dé? Ó sọ fún mi débi wípé àti gẹrun gan àti change bàtà ẹni tó wà Nàìjíríà gan fẹ́ bẹ́tà jù lọ. Tẹ bá rí mi ẹ understand because I just want to fix myself first. Kí tí wàá máa sọ pé mo fẹ́ máa tọ́jú ara mo fẹ́ máa ṣe gbogbo ẹ̀. Mo ti kó àwọn owó yẹn jọ all in the name pé kí n fi ṣe kíní yìí o kó dẹ̀ bọ́ sí i. The next thing wọ́n ní pé tí bá ti sàn o ọjọ́ Monday màá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ pé wọ́n máa send email kan sínú account mi kí n fill form yẹn. So èmi ṣáà fún wọn lẹ́gbàá since lọ ti sọ bẹ́ẹ̀ tèmi ti sanwó mo á dúró ó bá di ọjọ́ Monday náà mo lọ iṣẹ́ 20 wákàtí tí mo máa ń ṣe because 3 hours nígbà mi 4 hours nígbà mi 5 hours nígbà mi lọ wọ́n fún mi per week per day tí máa ṣe for 5 days tí máa dé wálé or for 6 days tí máa dé wálé. Mo ṣáà sanwó yẹn bóyá dọjọ́ Monday rọlẹ̀ tí mo yẹ délé mo á chat ìtò wà Nàìjíríà up tó jẹ́ Fatima tí mo yẹ chat up the next thing tí woman yìí máa sọ ni pé kíní sùúrù káwọn lọ béèrè tọ́yẹ lọ béèrè lọ́wọ́ yẹn ìtò wà ń bíbá yìí tó wọ jeans yẹn ìyẹn ní òun ti gbàgbé pé òun ò mẹni tó ń jẹ́ orúkọ mi ó lóun ò mẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ pé kí n ṣáà lọ check email mi bọ́ ti send kan síbẹ̀ ìgbà tí máa check email mi wọ́n send kan mo click ẹ̀ mo fill gbogbo nǹkan tó ní kí n fill wọ́n lọ wọ́n ní ń gbé wọ́n máa pè mí in 2 days pé kí n ṣáà níṣò pé organization yẹn o company yẹn o ó máa pè mí in 2 days mo ṣáà ní sùúrù ó dọjọ́ Wednesday mi ò receive call kankan mo bá chat tó wà Nàìjíríà ọ pé mama ẹ jọ̀ọ́ mi ò rí call kankan pé kí ni ó ń ṣẹlẹ̀ the next thing tó máa sọ ní wàhálà tèmi ti pọ̀ jù ó nígbà òun ti fẹ́ ní BP lórí ọ̀rọ̀ mi kí la ti sáré gbé kí la jù ṣé kẹ́ sọ fún mi pé ẹ fẹ́ ṣe nǹkan fún mi tí mo dẹ̀ ti fún yín lówó kí n má béèrè ń pa àbí báwo ó ní ó ṣáà lọ ó wá lọ pè yẹn ó wá fi wá sí group call ìyẹn wá náà kí n má bínú pé ti dálẹ́ǹtì yẹn kọ́ wọ́n ṣe lọ́wọ́ ní pé gbàkọ̀ àwọn kan ó ṣáà sọ bẹ́ẹ̀ mo ṣáà fi wá cool down fún wọn 1 week ń lọ 2 weeks ẹ̀ máa lọ ni mo á chat with again pé kí ni yìí ó ti ń falẹ̀ kó ń ṣe bẹ́ẹ̀ ṣe sọ fún mi mọ́ leléyìí o the next thing tó máa sọ tí woman yẹn máa sọ she is very good èyí tó tóbi gan she is very good at emotional blackmailing and because I have got trauma around this BP or whatsoever scenario immediately she says BP àyà mi máa jam máa fẹ́ filẹ̀ mi ní fẹ́ sọ̀rọ̀ mọ́ ó ṣáà ní wàhálà mi ti pọ̀jù that's 2 weeks later wàhálà mi ti pọ̀jù kìnnìkan ti Darlington ò ní wọ́ọ̀kì mọ́ because wọ́n delay jẹ́ ká lọ Petersburg wọ́n tún gbé mi lọ Petersburg from London to Darlington from Darlington to Petersburg wọ́n ṣáà ti ní kí n dúró Petersburg another 2 weeks which is by month end this time around a month ti pé báyìí Petersburg tún ṣiṣẹ́ mo bá tún béèrè lọ́wọ́ wọn iṣẹ́ wàhálà níṣẹ́ o ìwò tí ẹ̀ kí nìkan mọ́mọ́ month ti wọlé ẹ̀dẹ̀ ń sọ pé iṣẹ́ wàhálà ni iṣẹ́ mi the next thing tí woman yẹn máa sọ ó ṣáà pé àbúrò ẹ̀ ẹni tó pè lábúrò ẹ̀ tó jẹ́ gbémi yẹn ìyẹn wá ní pé ṣé mo lè lọ Scotland ní tilẹ̀ ń tọ́lọ́run mi wish láti kúrò England because I know a lot of people tọ́jọ́ ọ̀rẹ́ mi tó lọ sí England tí wọ́n ké padà pé kò síṣẹ́ company kankan fáwọn oníṣẹ́ ńbẹ̀ tọ́kọ̀ promise pé iṣẹ́ wà ìgbà tó débẹ̀ lọ́wọ́ ní ká ní pé jẹ́sì wà tí jẹ́sì ṣe wà níbẹ̀ tó tẹ̀ ṣe ń fáwọn ní 20 hours pé àwọn ò bá dúró síbí báyìí but ìgbà táwọn débẹ̀ yẹn tí company ò fáwọn ṣe kò sí jẹ́sì tó fẹ́ fún wọn ní àwọn irú àwọn iṣẹ́ tó táwọn fi lè máa sustain gbogbo wọn tún padà wá sí ní England yìí ni so èmi kọ́ tó wà wọn pé tí máa sọ fún wọn pé mi ò lọ Scotland á wá dàbẹ́ ni pé now it is my fault because they gave me an option
and I did not accept it. Mo tún ní màá gbà màá lọ Scotland wọ́n ní in 2 weeks time again pé àwọn máa bá mi ṣe àwọn máa send ẹ̀ sí mi email mi now ibi tí issues ti bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ gangan lílé yìí o because ìgbà tó pé 4 weeks yẹn mo á text mo ní kó jọ nítorí Ọlọ́run kó fún mi ní owó mi tó bá mọ̀ pé kò work nígbà tí bá sound weird or rude pé kó dáríjì mi pé bọ̀ kó fún mi lówó mi padà pé anytime tó bá ti wà available pé màá san then ibi tí issue ti ń bẹ̀rẹ̀ lílé yìí o wọ́n wá ní no pé kò rí bẹ́ẹ̀ pé ṣé mo lè lọ Scotland gbá pàrọ̀ kan mo ní màá lọ gbé kọ́ṣẹ́ ọ wá ní issue yẹn rẹ o initially they said kí n sanwó tí bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ màá máa sanwó tó kù instrumentally ìgbà tí wọ́n wá sọ̀rọ̀ pa Scotland wọ́n tún change náà kíní the whole story wọ́n ní tí bá ti lọ Scotland ní pé tí wọ́n tó bá ti send kíní yẹn sínú email mi màá sọ balance mi at once ẹ̀rí bó ti ń change instrumentally ti di at once mo ti ní òkè kò sí problem in as much as ti bá ti rí nǹkan tí mo fẹ́ sanwó nínú account mi pé màá balance the next thing mo dúró ó wá di 10 days later wọ́n á béèrè lọ́wọ́ pa alpha láti November this is March 14 kí ni ọ̀rọ̀ títí project ti ìyàwó mi tẹ̀ ń ṣe gbàkàwó kan ọkọ ni wọ́n wá fi àwọn screenshot mi eligibility orí fọ́ọ̀mù yẹn ni mo tún wá rí pé cost mo ní pé kọ́ bá mi ṣe kọ́ lọ́ fi sí from nursing tàtijọ́ agree pé òkè oníkọ̀ọ̀kan tó fà á tí kò fi lè ṣe nursing from nursing ó wọ àjọ conclude lórí ṣé agric cost kan ṣáà ní agric from agric yẹn wọ́n change ẹ̀ sí food and nut èmi ò tiẹ̀ bọ́dà mo ní òkè wọ́n ní kí wá ní update o wọ́n ní àndúró de offer letter ìgbà kan àwọn kan tí wọ́n bá ti ṣe offer letter wọ́n á ṣe interview mo ní òkè kò sí problem mo ṣáà dákẹ́ ìgbà tí yẹn máa lọ tá a máa fi àwọn wọ́n wá rí pé wọ́n wá mention pàtí Scotland yẹn that's lọ́jọ́ tó jẹ́ 10 days wọ́n ní kí ní Scotland yẹn ṣe bẹ́ẹ̀ ni ló pé 1 week nígbà tó bá ti di ọjọ́ tó pé 2 weeks nígbà máa get everything and right there this particular woman, the one in Nigeria, she already knew that Scotland was not going to work. But she didn't say anything about it. Because I found out from someone else. Àwọn tájọ wà lọ́wọ́ wọn. Wọ́n ti pe àwọn yẹn, wọ́n ti pe uncle àwọn yẹn, wọ́n ti pe family àwọn, wọ́n ti threaten àwọn yẹn ò lè sọ̀tọ̀ mọ́, wọ́n ti bẹ̀rù. Àwọn yẹn ò lè sọ̀tọ̀ mọ́, àwọn yẹn tẹ́lẹ̀ wọ́n bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀ wọ́n bá mi chat dáadáa tẹ́lẹ̀. Wọ́n sọ pé àwọn ò tí ì rí nǹkan kan, àwọn tí ì gbà tí bá àwọn yẹn chat sí wọn kì í respond mọ́ because ìkànnì wọn sọ fún mi pé àwọn pe uncle òun wọ́n ṣe gbà o. So mo kọ̀ ráfà àwọn yẹn lẹ̀ pé well there is a point in life tẹ́ pé oníkálukú máa dá gbé ẹrù ẹ̀ báyìí máa gbé sórí mi. So ẹni tí situation yẹn bá bá wí jù ló máa mọ o tó ń ṣe máa sọ wọ́n máa wá sọ pé ó ṣàkó 1 week ọjọ́ tó pé exactly 14 days tó jẹ́ 2 weeks which is on the 18th of March ẹ̀dẹ̀mú pọ́n di 14 ni mo kọ́ bá àwọn sọ̀rọ̀ tó fi wá ń fi àwọn kíní ẹ̀hàn mi tó sọ pé 1 week ọjọ́ tó wá pé 2 weeks gẹ́gẹ́ which is on the 18th of March mo bá wọn chat pé tó bá mọ̀ pé kíní yóò lè work fẹ́ that's the second time pé kọ́ má bínú o ti máa ń sound rude pé tó bá mọ̀ pé kíní yóò lè work kọ́ dáwó padà pé màá ní sùúrù until when they have it and I will do ó ti yé nǹkan tí mo sọ nìyẹn báwọn méjèèjì ṣe wọ̀ mọ́ mi lọ́wọ́ nìyẹn wàhálà mi ti pọ̀ jù ìgbà kan àwọn kan èyí tó wà Nàìjíríà ó ní ṣé ibi fẹ́ pa àwọn ni àwọn ṣe pè sí mi tán ni àwọn ṣe ṣe kíní kan èmi táwọn fẹ́ ṣàánú mo ní ẹ fẹ́ ṣàánú mi lórí nǹkan tí mo san owó tí ó ṣe pọ̀ fẹ́lẹ́ fẹ́ bá mi ṣe mo fún yín ní owó pé kẹ́ bá mi ṣe nǹkan èwo ni ẹ fẹ́ ṣàánú mi kò ń ṣọ̀fẹ́ then èyí tó wà ní ó ṣà sọ then ibẹ̀ èyí tó wà ní Nàìjíríà wá sọ pé tí woman yẹn tó ti ń bọ̀ láti Middlesbrough tó ń bọ̀ ní London pé òun fẹ́ wá ṣe ń gbé kémi kó owó mi dání sódà tó bá ti fẹ́ ṣe ìmọ̀ sanwó wọn wá ṣe fún mi mo ní Scotland kọ́lẹ̀ sọ tẹ́ni pé London báwo ló tún jọra wọn padà ó ṣáà ní kémi lọ sí Bureau de change kémi lọ withdraw owó tèmi kémi kó dání kí n lọ bẹ̀ wọ́n ṣáà sọ oríṣiríṣi ọkọ náà bá bẹ̀rẹ̀ sí ní gbáwájú bẹ̀rẹ̀ sí ní gbẹ̀yìn pé wọ́n á béèrè question kan lọ́wọ́ wọn mo ní for the past 6 weeks because already ó ti pé 6 weeks ní ọ̀dí 18 yẹn
ṣé mo ti ní sùúrù tó bẹ́ẹ̀ ń sọ wípé kí ní sùúrù màá ní sùúrù to the point tó yẹ pé tí bá fẹ́ pariwo ẹ̀ síta gan-an nobody would then believe me because they will say kí ló dé tó fi dákẹ́ tó pẹ́ tó yìí kó tó sọ̀rọ̀ síta. Ìgbà tí mo wá ń sọ̀rọ̀ mo máa ń ṣàpè tó wà ní kinní èyí tó wà ní middlesbrough yẹn á ní kémi lọ gba owó mi kémi máa bọ̀ mo á ní okay at this junction tó bá ti jẹ́ pé kí n kọ́kọ́ san owó lẹ́ dúró dè kẹ́ tó ṣe fún mi because from all what we have agreed from day one kò sí ìtẹ́ ṣe kí n tún wá fún yín ní half tó kù kẹ́ tó ṣe the main thing kí n máa fún yín ní half tó kù tí n bá rí yín mọ́ people will tell me that oh boy o stupid o dumb wọ́n gba half lọ́wọ́ ẹ̀ nǹkan tó promise ẹ̀ wọ́n ṣe o tún wá kó half tó kù sílẹ̀ ni mi ò ṣe wá bá wọn ṣe mọ́ wọn á ní mi ò wà interested mọ́ at that junction wọ́n á ṣe wọ́n á kó oríṣiríṣi form wá so that they will have proof that at least àwọn send the form company say èmi ni mi ò feel ẹ̀ wọ́n á send form pé kí n feel okay I did not respond to them. Worst part tí woman yẹn ṣe ni pé she now started making up stories the one in Nigeria things I never told her ó bẹ̀rẹ̀ sí ní poison nínú ìyàwó mi pé mi sọ pé ìgbà kan mi ìfẹ́ máa sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn ní orí afẹ́fẹ́ àwọn nǹkan tó sọ ní pé mo sọ fún nípa ìyàwó mi ìfẹ́ sọ lórí afẹ́fẹ́ because it's a deep thing that I did not pray it happens to anyone but mo fà á lé Ọlọ́run lọ́wọ́ so in recent time nítorí pé mo ti wá report fún Mr. Rotimi wọ́n lọ kọ́ ọlọ́pàá wọ́n kó lọ sí ilé àwọn family mi wọ́n ti fẹ́ lọ arrest wa lórí owó mi ibi tá a wà ń sìn nìyẹn mi ò ṣe mọ́ tí n bá wà root sí wọn kọ́ má bínú mi ò ṣe mọ́ kọ́ dá owó mi padà nǹkan tá à ń sọ nìyẹn o tó tún lọ mú ọlọ́pàá. Then another thing mo gbọ́ wípé wọ́n tẹ̀ láwọn ń pray àwọn ń ṣe prayer kan pé pastor làwọn. ọláwọn ṣe prayer fún mi wọ́n ní àwọn ṣe jí gbàdúrà fún mi ni then in between woman tó wà Nàìjíríà yìí tó tóbi yìí ó ní father in law òun George ni lórí kí ni a kàn sọ̀rọ̀ normal ó ti ń threat mi pẹ̀lú George orí ẹ̀mọ IG Nàìjíríà rí inspector general of police ẹ̀mọ rí lórí pé kí ni gbogbo àwọn ọkọ yẹn ni dẹni tó wà ní UK mo send message sí pé kó jọ kó dá omi padà mo lè show mo lè proof pé screenshot àwọn kíni yẹn mo lè kó wá nǹkan tó sọ ni pé òun ti respect èmi tó tóun ò bá tèmi ò bá gbẹ́bẹ̀ kémi get out kò sí nǹkan tèmi fẹ́ ṣe owó yẹn èmi ò lè rí gbà mọ́. ọkọ ètò wà Nàìjíríà sọ pé owó tèmi sàárà ní pé lòlówó náà tá bá calculate owó náà in naira is 12,553,000 naira ló ń pè sàárà ló ń pè ní kíní. So wọ́n fẹ́ jẹ́ kí irú owó bẹ́ẹ̀ yẹn from somebody who is suffering to just go like that ẹ̀dẹ̀ pé irú owó yẹn ní sàárà torí táwọn kókó bá bẹ̀rẹ̀ sí ní búramúramù sí àwọn èèyàn ní ó ti lé mẹ́jù how can you be in the UK ó gba owó olówó dẹ̀ fẹ́ jẹ́ mọ́lẹ̀ wo ìwọ gbé mi yìí ṣé bí ó sọ fún mi àbí tí eléyìí ló máa fi ṣàṣemọ́ ṣé o mọ̀ pàrọ̀ ń kan UK lọ́wọ́ ń sìn lórí àwọn tán máa deport wàá rí brother mi thank you so much mo máa gbé àwọn èèyàn wọlé ń sìn mo máa gbé àwọn èèyàn wọlé kán bá a sọ̀rọ̀ Constantinople are you there? Bro Túndé Ọláníyàn ṣe wà ń bẹ́ sà gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ bá a dá sọ́tò látòrí Facebook látòrí YouTube or on Instagram ẹ jọ̀ọ́ WhatsApp tẹ máa hi mi sí is +234 80 92 90 6250 I will call you back. Okay. Okay. Ìyá mi Àyìnkẹ́ Adé ṣe wà ń bẹ̀. Ẹ mà kálẹ̀ ìyá mi dáadáa mo rí yín mo ráyọ̀. Ẹ kálẹ̀ lẹ́yìn ẹ kálẹ̀ gbogbo lé o. So far so good. Ọlọ́run á máa ṣàánú wa o.
ṣé mo nǹkan tí story ṣe dùn mọ́ mi ni pé èèyàn kan wà Nàìjíríà èèyàn kan wà UK. bẹ́ẹ̀ni. ẹni tó wà UK yẹn bóyá ṣe jìbìtì ló fi ń ṣe ni ò ṣe jẹ́ kó mọ̀ pé ìyálàyà iṣẹ́ náà máa ń ṣe ń bẹ̀ yẹn kan tó rówó tó fi wá jẹ́ pé àwọn méjèèjì wá wu ọmọ ọlọ́mọ ṣùṣùṣùṣù wọ́n wá gbà pẹ̀ládúró owó bẹ́ẹ̀ yẹn. wọ́n tún mọ̀ pé Ọlọ́run á mú wọn Ọlọ́run á mú wọn wọ́n pọ̀ bẹ́ẹ̀ o tí a bá ní ká máa sọ wọn máa jáde nǹkan. bẹ́ẹ̀ni. báwo eléyìí àwọn tó bá mọ̀ wọn kán lè tè máa lọ sọ fún wọn pé bó jẹ́ lápò náà máa gbà bó jẹ́ wọn máa lọ gbá láti san owó olówó ọmọkùnrin máa gba owó ó máa gbà ó máa gbà gba owó ẹ̀ kí ọkùnrin yẹn kó máa ké pọ̀ Ọlọ́run ẹ̀ fúnra lára ẹ̀ torí pé ibi gbogbo lọ́lọ́run wà ibi gbogbo lọ́lọ́run òtítọ́ wà á ní láti wà lọ sẹ́ni wíà. èèyàn gbé bísíǹsì wá fún yín ó sanwó ẹ fún nìkan ẹ wá fẹ́ sọ di spiritual àpòlò ogun ayé ó ṣe kinní kan ibo náà ti ń ṣerú ẹ̀. bẹ́ẹ̀ ni tí ò bá jẹ́ pọ́kùnrin tètè sọ̀rọ̀ jáde ni wọ́n á ti máa sọ fún pé ó ní problem ni. nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn. ogun lé ìgbẹ́ ẹ̀ ló ń tẹ̀lé ogun lé bàbá ẹ̀ ló ń tẹ̀lé àwọn ìka àwọn olè ìka olè Ọlọ́run á mú wọn wá kówó yìí jáde o torí àní gbà àwọn èèyàn wa tó wà lọ́hùn yẹn àmọ́ tó ń ṣe kán tó rówó ìyálàyà ìyá nínú òtútù. brim I no care o. ẹ máa bá ṣe lọ. ẹ ṣe ìyá mi. ẹ máa bá ṣe lọ. Yes sir. ẹ ṣe. brim ẹjọ́ mi mind tóró ti threaten mi ẹ ṣe ìyá mi mo really appreciate mi. ẹ ti gbà á. ètí ìgbà. ok máa chat yín. bí mo ṣe fẹ́ gbà ni màmá mi kú gbà mí. ẹ má bínú. á sọ̀rọ̀ later. all right ma ẹ má bínú. all right bring baba ẹ jẹ́ ká chat me mind bó dá ìgbà tó ipá àwọn pípù yìí ti pọ̀ gan àní blogger kan tó popular sẹ́ lórí ọ̀rọ̀ back and forth and everything I am telling you the truth wọ́n lòun náà woman yẹn wá bá pé Mr. Rotimi ẹ má dá sọ̀rọ̀ yìí o kinní kan mẹ́sẹ̀gì gbé mi wèrè olórí burúkú àṣìírè tó wọ black yìí wà lórí fóònù mi mo lè ka fún wa she actually threatened me ó sọ fún mi pé tèmi ò bá ṣe tí mi fẹ́ ṣe pé bastard lèmi lẹ́ni tí mo lọ bá I can show you the message tí mo lọ bá àzọ ọmọlúwàbí pé this is who I am please let us sort this case amicably he needs his money back he doesn't want anything again she cursed me she abused me mo wá fẹ́ fi hàn wípé Ọlọ́run làwa gbọ́kànlé lórí ètò wa Àṣàkẹ́. ẹ mà kálẹ̀ ìyá mi. Yes ma. This is my first time of coming across your live show. Okay. And I'm glad mo join lọ́jọ́ tí èmi náà ní one story to tell. Ìkà làwọn people ní COS yìí o. Ẹni tó bá lọ kó sọ́wọ́ wọn. In fact, I don't know why Nigerians are like this. I'm sorry to say it. We Nigerians, ó dà yẹn pé mi mọ ẹ̀mí tó wọnú every one of us. Mi ò mọ̀. Kí n tó kúrò ní Naija, mo sanwó COS bí ó tiẹ̀ ṣe pé kò pọ̀. Because we were being careful. Àti ẹ̀ lówó gan gbogbo nta nínà la gbàjọ. Téèyàn yẹn sọ pé òun fẹ́ bá a ṣe domiciliary care kò kí wọ́n. Àdẹ̀sán 2,000. Owó yẹn wọ voicemail di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Bàtà bẹ̀rẹ̀ sí ní ìpè náà ló bẹ̀rẹ̀ sí ní bú wa. Ó sọ̀rọ̀ oríṣiríṣi, ó bú wa, ó ṣe gbogbo ẹ̀. Ìgbà tó yá, ó dà yẹn pé ó change phone number yẹn. Àrí reach mọ́. Nítorí pé ó jẹ́ pé 2,000 ni. Àmọ́ kàn kúrò ńbẹ̀. Ìgbà tí mo wọ inú ìlú yìí ní UK yìí ní last year ni mo rí bí àwọn èèyàn ṣe ń struggle. Omi jábọ́ lójú mi. First day tí mo lọ ṣiṣẹ́ ní bakery, I stood for 10 good hours. Of course. Ẹsẹ̀ mi ń gbọ̀n báyìí ni tí mò ń ké, mo ń sun ẹkún. Mo délé bá ọkọ mi ní I did this job for 7 years. Mo ní 7 years. Ló fi ṣe iṣẹ́ ìdúró 10 hours. Ó dẹ̀ máa bọ̀ nílé.
àti ọjọ́ yẹn ni mo sọ pé no. Èèyàn tó bá gba ará ìlú òyìnbó ní 10 kọ́bọ̀, èèyàn yẹn ò lẹ́mìí Ọlọ́run nínú. Ẹ wo gbogbo struggle tí bọ́dá yìí struggle láti rí owó. ṣé ẹni tó introduce brother mi sí mi, mo wà ní ọ̀nà ibi iṣẹ́ níjọ́ tó pè mí, because kì í ṣe ẹni tí mo lè rí kọ́ọ̀lẹ̀ kí n má gbé. Description bọ̀bọ́ yìí tó fún mi on how he was struggling to gather the money. Mo ń wa mọ́tò mo dẹ̀ ń sunkún. Tó máa rìn so long is like pé kó má tún yọ lára owó yẹn, pé kówó yẹn lè pé. Imagine. Ó ní pé kò lè gẹrun, pé tí n bá rí bàtà ẹsẹ̀ èèyàn á fẹ́ mú bọ̀bọ́ yìí ní wèrè. Irú owó yẹn lẹ́yìn gbà sọ́wọ́ lẹ́wà ní lára níwọ̀ kíní lẹ́yìn kíní rádaràda ẹ wá sọ di. Ẹ̀ẹ́dẹ̀ ṣèkà fún ẹ̀ láàánú. Immediately tí mo dẹ̀ débi iṣẹ́ ńjọ́ yẹn ni mo ti send message sáwọn méjì. I have the messages here. Tí mo send sáwọn méjèèjì tẹ̀ kí tó kéé pé bóyá mo kàn gbọ́rọ̀ wá sórí social media immediately. Mo ń bẹ̀ wọ́n ni pé ẹ jọ bọ̀bọ́ yìí need owó ẹ̀, that is what he wants. Lágbára Ọlọ́run bọ̀dá ẹ̀ máa rówó ẹ̀ gbà. Ó ti di dandan. Àwọn èèyàn máa bá wa dá sí. Gbogbo ipá ta bá lè ṣàkàṣà, bọ̀dá ẹ̀ gbọ́dọ̀ rí owó ẹ̀ gbà. Kò gbọ́dọ̀ jẹ́ business as usual. Bẹ́ẹ̀ni, ẹ wá ogun wà nílé, ogun wà lóko, ẹ̀yin ti wà ní UK kẹ́ẹ̀dẹ̀rìn àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́ lórí owó tí wọ́n san fún yín ó tún wá dogun. Tógun náà dẹ̀ ń ṣe. Tógun. A lot of people ló ti kó sí wàhálà COS níbí báyìí. Wọn ò lè sọ̀rọ̀. Many people. Mo mọ̀ pé wọ́n ń wò mí báyìí torí mi délì tán rí fídíò mi náà ti lọ kọ́lọ́pàá, wọ́n fẹ́ lọ fi arrest ìyàwó ẹ̀ pé father in law àwọn jọ́ọ̀jì ni. Tẹ́ bá mọ tó pè yín ẹ tètè wá owó yẹn kó tó di ijọ́ mẹ́ta kówó yẹn ti wọ àkáǹtì bọ̀bọ́ yìí. Òun ló lè jẹ́ ká stop gbogbo ìgbésẹ̀ tá a bá máa gbé, mi ìbá yín ṣeré rárá. Àwọn ìka ni wọ́n o. Nigerians, we need to check ourselves. A máa wá bújọba. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àwa náà máa ní amen, ìwà wa ò dẹ̀ dá. What's the essence? What is essence? Kí ni kókó pé à lọ church, à ń ṣe gbogbo ẹ̀, a dẹ̀ tún ṣe ìkà. Ṣé nǹkan tá a kà nínú Bible nìyẹn? Ṣé nǹkan tá a kà nínú Kùránì nìyẹn pé ká máa ṣe ibi? Ó sú mi o. Torí owó yìí náà ni. Wọ́n dẹ̀ ń wọlé wọn kó deadly, wọ́n ṣiṣẹ́ wọn kó deadly with no problem. But tó bá ti dọ̀rọ̀ ti Nàìjíríà, ní gbogbo ẹ̀ máa ń ṣe. Ṣé wọ́n fi ṣe wá ni lórí owó tá bá wá dé Nàìjíríà a máa lọ máa fowó yẹn a máa lọ máa fi bùgá fáwọn èèyàn pé ìlú òyìnbó yìí o bed of roses ni. Wọ́n máa lọ pàtí, wọ́n máa ra mọ́tò, wọ́n máa ṣe gbogbo ẹ̀ wá ní àwọn lówó. Ẹ̀dẹ̀ ń gbomijé lójú àwọn èèyàn. Lẹ fi ṣọlá. Mo fẹ́ play àwọn voice note. Àmì ẹ ṣé ìyá mi, ẹ ṣé. Ẹ jọ gbogbo ẹ̀yin tí ẹ wà nílé ẹ ràn án lọ́wọ́. Temochi 658. The number to hide me on is the WhatsApp number. Gbogbo ẹ̀yin tí a lórí YouTube, if you want to contribute to this issue, the WhatsApp number to hide me on is +234 80 92906250 +234 80 92906250. Mo ń bọ̀ ọ́. Ẹ jẹ́ máa bá wa power tap. Tó bá wù yẹn máa flag, ẹ̀yin báwo. Ẹ pọ̀ tó. Ṣá máa sá lọ fún yín ni. A lè sá lọ fún yín. Ẹlẹ́ni George. Ẹni George ní father in law. Mo rò pé orí yín burú. Ẹni George. Ẹ máa pe George yẹn jáde sẹ́. Bóyá George yẹn á fẹ́ borúkọ ara ẹ̀ jẹ́ lórí ìwà dọ̀tí, ìwà olè, ìwà lọ́nilọ́wọ́ gbàtẹ́wì. Mo mi fẹ́ mọ̀. Ó nìyẹn gbogbo rìsíìtì tó fi sanwó rè.
ẹ wá sọ ọmọ ọlọ́mọ di wèrè. Ẹ jọ kí lorúkọ ẹ̀? Gbogbo ẹ̀yin tí ẹ bá mọ cargo/logistics services máa gbé logo wọn jáde again, wọn láwọn ti wà business ti pẹ́. The Excel whatever, mo ń bọ̀ sister mi máa pè yín sìn. Shit. Àní ẹ máa ní sùúrù. Ẹ bá mọ cargo/logistics services máa gbé logo. Hello? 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 You cannot be listening to the program and still be on call. Gbàwó lọ́wọ́ ọmọ lọ́mọ ẹ̀ offer services ẹ̀. Ibo náà ti ń ṣerú ẹ̀, ẹ wá fẹ́ pa lẹ́nu mọ́. Hello? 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 Hello, sir. A ti ń gbọ́ yín báyìí. Ẹ kalẹ̀ mọ̀. Yeah, I can hear you very well. Okay, ma. Timothy, sir. Good to talk to you. Okay. I have always been privileged to follow you. From many a times, our recorded versions in Momari, and okay. To be quite honest, you are doing a good job. Ẹ ṣé ma. Àdúrà wa lórí yín, Ọlọ́run á jẹ́ kó túbọ̀ máa gbòòrò sí. Ọlọ́run á dẹ̀ dúró tì yín. Ó wá yóò ní ká yín. Àṣẹ Èdùmàrè. In regards to this COS thing, Bẹ́ẹ̀ni. nǹkan lọ, I won't lie to you. I've been a victim, but as God will have it, when it happens to me, I came into the UK because I've been trying to relocate since 2008 with my children, but one way or the other, because Canada ló wù mí láti wá, I never like ibi tí mo wà ń bí báyìí. Ó yẹ kó yé yín. But láyé ká fi gbogbo ẹnu sọ̀rọ̀ because of their hostility and everything. But bàṣà ṣe ń ké ló ṣà ń já ló ń já owó ti lọ láti 25 million. Ló di pé ó wà ní kitchen. Ló di pé àṣà dúró sójú kan ṣá. Nígbà tó dẹ̀ di pé gbogbo ẹ̀ ti fẹ́ẹ̀ tán làbá ní ká fìwé wá kàwé ní bí báyìí. Nígbà tí mo dẹ̀ wọlé pẹ̀lú àwọn ọmọ mi, I came in with school. Okay. I was doing fine. It wasn't that easy. Ben, kò easy. Because nígbà tí mo dé pẹ̀lú ọmọ méjì, one was still in Nigeria. Mo ti rìn. Nǹkan tí màá yìí ń sọ, honestly, ló ṣe ń sọ, ara mi dẹ̀ ń gùn máa ṣọ. Ben, it has happened to you. Mo rìn lórí express. Tí mi mọ̀ pé express gan ni mo ti rìn. Nítorí mò ń lọ ibi iṣẹ́. Tó jẹ́ pé àwọn mọ́tò tí wọ́n rí mi lórí highway wọ́n láti pe ọlọ́pàá. Bóyá ìgbóbìnrin ìfẹ́ commit suicide. Chai. Which wasn't so. Mo fẹ́ lọ bẹ̀rẹ̀ shift mi. On one way or the other, DPRS àti network call lọ ṣá. Bí mo ṣe kọjá bus stop mi nìyẹn. Chai. Mo bá sáré tẹ bell mo ṣàbọ̀lẹ̀. Nígbà máa wo tí kinní máa come up, ó sọ fún mi pé another 45 minutes. 45 kí n dẹ̀ tó débi tí mò ń lọ. Ṣówó yìí láti tún dín. Mo bá wò pé ìgbà mélòó ni wọ́n fẹsẹ̀ rìn. Ìrìn tó yẹ kí n rìn 1 hour 35 minutes. Mo fi 45 minutes rìn. Kẹ̀lé bá a mọ bí mo ṣe rìn. No wonder táwọn ẹni tó rí mi ní títì pé ọlọ́pàá. To cut the long story short, ó ní woman kan tí a jọ máa ń ṣiṣẹ́ nígbà tá a wà ní church tí a jọ ń ṣiṣẹ́ ní civil service. Àwa jọ wà ní because I was an accountant way back in Nigeria. So a jọ máa ń ṣe accounts
àkáǹtì church àwa la máa ń remit owó tó bá ti ṣe kíní à ṣe calculation à remit owó à audit à ṣe budget à ṣe everything. I just took interest in this woman because she's a hustler. Tí wọ́n bá ní iyẹ̀pẹ̀ ń di owó tó bá ní wọ́n lè ta òkúta di owó tí wọ́n ṣe pé kó la kan woman yà á ṣiṣẹ́ yẹn bọ́kàn ò bá méjì lọ́wọ́ ẹ̀. So I just love this woman. Nígbà tí mo wá débí báyìí wọ́n sọ fún woman pé mi ò mọ bó ṣe máa wọlé o but Ọlọ́run á fún mi ṣe. Audi ní tilẹ̀ ń ti Ọlọ́run mo join àjọ. Àjọ tí mo join nítorí woman yìí mo ń sanwó school o. Owó school mi was 19,000 owó bíbá. Mo dẹ̀ kó ọmọ méjì wọlé. Wọ́n lọ sí school wọ́n máa ra ticket a dẹ̀ máa sanwó lé. Nítorí pé mo kọ́ ọmọ wọlé mi ò lè gbé ní school accommodation so I'm paying rent back to back. Nígbà tí Ọlọ́run máa ṣàánú mi mo rí under the table ó yẹ kó yé yín. Ó ti yé mi. Ẹ má yẹ ká fi gbogbo ẹ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Mo rí under the table job. So owó yẹn wọ́n á kàn yọ ìwọ̀nba wọn ò ní kó gbogbo ẹ̀ lọ kò ní gba orí gbogbo ò ní gborí iná wọlé ó yẹ ká ti yé yín pẹ̀lú mo ṣáàjì yín try láti code gbogbo ò gbọ́ orí iná so wọn bá díẹ̀ tó máa gborí iná. Audi mo ń ṣiṣẹ́ 72 hours tó yẹ pé orí fóònù máa ti máa sọ fún àwọn ọmọ pé nǹkan báyìí ní kẹ́ jẹ báyìí ní kẹ́ ṣe tó bá di ìdájí máa pé àwọn ọmọ ṣé ẹ ti jí ó yá ẹ gbọ́dọ̀ late àwọn neighbor gbọ́dọ̀ mọ̀ pé ibi ò sí ilé àwọn ọmọ yẹn dẹ̀ ṣe because nígbà tá a ti dé mo ti pè wọ́n pé ẹ jẹ́ kó rí yín pé o bẹ́ẹ̀ni kò sí wájú kò sí lẹ́yìn Ọlọ́run ló tì wá dé ibi tá a wà wí. Audi mo join àjọ wọ́n introduce COS yìí fún mi kì í ṣe ni mo fẹ́ lọ COS o woman tí mo sọ fún yín pé àjọ máa ń ṣe remittance ní Nàìjíríà ni mo pé tíyàn wọ́n ní tíyàn bá fa èèyàn kan gùnkè tí àwọn pẹ́ ti di méjì lókè méjì yẹn á tún wá fa èèyàn kọ̀ọ̀kan àti mẹ́rin àwa mẹ́rẹ̀ẹ̀rin yẹn á tún wá fa èèyàn kọ̀ọ̀kan that has always been my ideology sir. Mi ń ṣe ọmọdé o mi ń ṣe ọmọdé tẹ́ bá rí mi tí n bá sọ éèjì mi fún yín pẹ̀lú bí irun orí mi ṣe rí ẹ mọ̀ pé wàhálà ń gbó èèyàn bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹ má jẹ́ ká sọ ti marriage wàhálà ó ń ṣe kí ni ó ń gbó èèyàn. That was my thought pé okay tí n bá lè mú woman yìí wọlé tèmi náà wà ń bí màá tún wẹ́lò míì àtúwà assist ẹ̀ eléyìí tún àtúwà assist àwọn ọmọ tí àwọn ọmọ ẹ̀ bá ti wọlé àtúwà assist èèyàn kan gbogbo wa yẹn àṣà máa lọ before we know it we will become a big tree with branches. wọ́n ní àjọ jẹ́ òdù tẹ́yìn kan ò bá ní that has always been at the back of my mind because mo mọ what it is tí yóò bá ní. RD ọ̀nà ọ̀rọ̀ mi pọ̀ nítorí ibi tí à ń lọ ló yára ibi tí à ń yà ló pọ̀ ibi tí à ń lọ jìnnà. Ṣé mọ̀ pé owó àjọ tí mo máa kọ́kọ́ kó tí mo sọ pé mo fẹ́ fi ṣe COS obìnrin tí n bá ní mo rí lọ́la ń parọ́ fún yín. Owó yẹn lọ bẹ́ẹ̀ ó wọ voicemail. Ṣé wọ́n mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ tó bá yẹ pé máa yí mo fẹ́ béèrè bóyá ẹ lè bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá yẹ pé àkáǹtì wọn ló sanwó sí ní ibẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni. RD àgbà owó ẹ̀ tán. Bẹ́ẹ̀ni àkáǹtì ni ẹ ṣe àkáǹtì ni. Ṣé àkáǹtì wọn níbí ló sanwó sí? Ó lọ sí báǹkì ẹ̀. Ẹ má bínú pé mo pariwo ikọ́ ó dà pé kì í rí àwọn ará bíbá yìí kí wọ́n sọ báyìí kí n máa dá wọn jẹ. Bẹ́ẹ̀ni mo understand ẹ ṣe fi bẹ́ẹ̀ni àkáǹtì ni. Wọ́n fojú ọwọ́ ṣiṣẹ́ báyìí wọ́n fẹ̀yìn ọwọ́ dànù. Àṣẹ Èdùmàrè èmi láì èpè Bible support èpè Quran náà support ẹni tó bá ti wù èpè kan gbére. Kọ́ gbére ni. Àní tó bá jẹ́ pé àkáǹtì ó bá sanwó láti tó bá mú owó yẹn láti inú àkáǹtì ẹ̀ tí ò yẹ kó kó lé wọn lọ́wọ́. Ó ṣe transfer ni ó send evidence sí mi. Wọ́n sọ fún wọn pé wọ́n hypnotize òun ni. Bẹ́ẹ̀ni. Pé bàbá yìí lòun fẹ́ sanwó fún nǹkan kan báǹkì àgbà. Wọ́n ní pé kẹ́ ẹ má cast ẹ̀ ẹnìkan ní pé kẹ́ ẹ má cast ẹ̀ máa sísè mo ti ní nọ́mbà yín máa gbé chat yín. Ẹ̀gbọ́n mi kan ní pé ká má cast ẹ̀. Ẹ má bínú ó ti yé mi ẹ jẹ́ ká fi yòókù lẹ̀ ẹ wo ẹ fàájà o ẹ kúkú ti sàn kọ́kọ́ ara ń kan Gaza wọ́n wẹ́yìn tó máa kó lọlé bàbá wọn dẹ̀ ti wá wọn ti wá pé gbogbo àwọn tó bá fẹ́ dìpọ́tì kọ́ máa dà wọ́n sílé àwọn retí wọn. Bẹ́ẹ̀ni
wọ́n ní Ọlọ́run tiẹ̀ ti ṣe lé Elédùmarè ti ṣe lé ìyá mi máa save nọ́mbà yín sí. ẹ̀dẹ̀ sọ pé obìnrin ni yín. Obìnrin ni yín. Àwọn eléyìí ò ń ṣe obìnrin, wọn ń ṣe. As a matter of fact, ṣe rí. Ó gba ẹ̀jẹ̀ àtara wọn kọjá, omi àtẹ̀jò sínú ara wọn, ọ̀dájú ni wọ́n. Ìgbẹ́yìn wọn ò ní dá o. Ẹ ṣé Èdùmàrè, ẹ ṣé ìyá mi, máa save nọ́mbà yín ṣe gbọ́, máa save nọ́mbà yín. Ẹ jẹ́ máa bẹ́ tó nìṣó. All right. Ẹ bá ń kí àǹtí tó máa ń ríǹgì bẹ́ẹ̀lì ni mo máa. Wọ́n ṣẹ̀ wọlé ni mo ṣẹ̀ ń béèrè pé mo náà lọ látà. Aago yẹn máa ń dùn mọ́ mi, ó máa ń dùn mọ́ mi tó bá ti lu aago yẹn. Tó bá ti lù mọ́ wọn lórí. Ó pẹ́ tí mo gbàgbó. Ẹ bá ń kí wọn. All right. Màá tún pè yín tí máa tún opportunity before the end of the show. Kò sí problem. Yes sir. Yes ma. Any night evening. And you ma. Later sir. Yes ma. Yes sir. Now mo fẹ́ sáré play voice note nígbà tí mo gbé logo wọn síta. Ẹ wá pè mí láti Nàìjíríà wípé èmi ń kọ́ o pé kémi gbé fídíò yẹn wálẹ̀. Mo ní with the promise that you will pay this guy back his money. Wọ́n ṣàǹsọ mo ní hello Mrs. Ìníolúwa Agbájé, how are you doing ma? My name is Rotimi Daniels, the pioneer of Rotimi Daniels Foundation for Peace and Equity. It is important we speak concerning an issue that is brought to my office and it relates to you and your contact in the UK. Ṣé mo pé mi ìjà Yorùbá? For some of you that will say, oh, wá follow àná ṣe, if I am not resolute on pé kí peace reign, so many cases ni màá jù sórí ẹ̀rọ ayélujára láìgbọ́ tẹnu ẹnì kejì náà. I don't do that. I'm not a blogger. Don't get it twisted. Do you know how much I registered my foundation? Mo kó sọ́wọ́ MFM pastor bó plant rẹ̀ ní bá plant ẹni gbogbo orú nǹkan tí MFM pastor yẹn sọ fún mi láti lè wọlé sí mi lára tí n bá ní kí n jù sórí ẹ̀rọ ayélujára lẹ́nìí ìgboro àdàrú Adérẹ̀mí Elijah gbogbo fẹ́sùn tẹ̀ sí wà lọ́wọ́ mi tí n bá lọ tú fóònù mi. He's an MFM pastor. Gbogbo tó sọ fún mi nípa MFM bójú òótọ́ ni bójú ẹ̀rọ nìyí ò kàn mí because you were there. Lẹ́yìn ìgbà tí bọ̀bọ̀ ìgbowó tán lọ́wọ́ mi pé òun fẹ́ bá mi ṣe registration that was 2023 so kì í ṣe ní ìjà ìbẹ̀rẹ̀ kò rí common registration ṣe. Do you know that after ìgbà tí mo wá rí wípé ọ̀gbà ni mo ṣẹ̀ wá lọ pàdé Facebook page ẹ̀ ni mo rí pé MFM member ni Adérẹ̀mí Elijah orí násánásán báyìí kí Ọlọ́run ṣètò wá gbé mi pàdé ẹnìkan l'Ábùjá ó ní kí n má wọrí. And they did my registration for me, school, my whatever, tattoo fi open account, everything was done without stress. Katori orúkọ Rotimi Daniels Foundation for Peace and Equity, Katori registered under CAC. So if I don't mean business, if I were to be a blogger, or pé bóyá torí owó, will I be going through this route and all these challenges to make sure that people get justice? No now. Sukurum sura Musa sukun a máa ń ríran. And I have evidences to show that I prefer peace to reign than pé ká máa fàjà. I'm telling you the truth. Tí pásọ̀ kankan anybody tó bá ti pe rẹ̀ lálágbára pé òun ni máa ń gbé wá sórí ẹ̀rọ ayélujára. And for what it's worth, níbi tí mo lójú àánú dé, some of your pastors tẹ́ ẹ̀rí bí Ọlọ́run tí máa post tẹ́ máa ní o fẹ́ jẹ́ ní ìbọn kìnnìkan tẹ́ bá mọ tó wà àwọn fúnra wọn mọ tó wà lọ́wọ́ mi. Àwọn fúnra wọn mọ tó wà lọ́wọ́ mi ní ìgbúdọ̀ tó máa dárúkọ ń sìn torí kì í ṣe pásọ̀ mo wá ṣe léni kéèsì yìí ni mo fẹ́ ṣe léni ṣé wọn mọ́ ni. Àwọn eléyìí tó ń gbé wa lọ sí kóòtù káàkiri tí mo dẹ̀ mọ̀ pọ̀ lọ́wọ́ máa dojú wọn bolẹ̀ ṣé wọn mọ evidences tí mi play síta ni. But torí pé wọ́n ti plan irú àwọn ọlọ́run gúngùn tó ń jẹ́ mọ́ Samuel sọ́dọ̀ mi tí wọ́n rò pé àwọn yẹn rò pé àwọn lẹ́ evidence tí mo náà pé wọ́n á ti lọ sọ pé Rotimi ò ní nǹkan kan lọ́wọ́ ẹgbẹ́ lọ court. Tí n bá bẹ̀rẹ̀ sí ní nígbà tí ọ̀rọ̀ yẹn bá yọjú tán nígbà tí n bá bẹ̀rẹ̀ sí ní ju àwọn nǹkan ẹ̀rọ Ọlọ́run á bà yẹn máa sáré kàbàkàbà ẹ máa rẹ́ lòbí tó péré ẹni pastor you almost want to bite him to death to pa. I'm telling you the truth. Àwọn olórí apárí tó péré ní Bishop Andrew ikú ń bọ́ ọmọrin ọmọ òfura lọ́wọ́ pé káṣà máa ṣòótọ́ because it was immediately tí wọ́n rò wípé kéèsì yẹn pé kò sí nǹkan kan bẹ̀
ni mo gba lẹ́tà látọ̀dọ̀ lọ́ọ̀yà wọn both home and abroad. If you don't know, go and know. Kéèsì yẹn dẹ̀ lélẹ̀, it's a fight to finish. It is a fight to finish. Olórí burúkú tún fi ayé ara ẹ̀ ó tún fi búra, ó fà àwọn ọmọ ẹ̀ búra wípé anything tí n bá share pẹ̀lú òun, tí n bá fi pamọ́ sọ́wọ́ òun wípé ó save. But wisdom yẹn ṣáà ń wá ń gbà yẹn pé ìtọ́ jẹ́ general ni kò máa sọ mọ́ sẹ́ndì sí wọn. Mọ́ fún wọn ní joker. Àwọn aṣèrè rádaràda. Ṣérú àwọn ẹni báyìí tó ń sọ́fà báyìí lẹ́ni pé kí Rótìmí má sọ̀rọ̀ mọ́ sí. Ẹ ní ṣí oríire. Ẹ mọ̀ pàṣán ayérayé ni. Àtiwọ́ tó níyẹ̀ kú sí CAC àkútúkù yẹ́ lọ́nà ọ̀run. Ṣebí jẹ́jẹ́ CAC náà gbéjọ wọn sílẹ̀. Kí ni yẹ́ ń wá káàkiri? Ìwọ tó pé rẹ̀ ní Bishop Andrew. Tó bá ṣọ́ra bí yẹ́ ṣe kúkú ọ̀wọ̀wọ̀ ni àwọn ọmọ tó bí gan ṣe máa kúkú ọ̀wọ̀wọ̀ ní wo lòṣe olórí burúkú yìí. Ìwọ sọ ló kan ó sọ ní group kan pé wọ́n fẹ́ bà mí láyé jẹ́ torí pé mi ò kí n promote tí wọ́n bá post. What do you have that can post? Ìyà táwọn ọmọ Nàìjíríà dẹ̀ ń jẹ lọ́wọ́ àwọn tẹni pé kémi máa sọ̀rọ̀ wọn mọ́ ẹ̀ nílọ́po 10 nílọ́po 20 nílọ́po 30 ló máa jẹ gbogbo yín lẹ́yìn olùṣe aláyébàjẹ́. Ẹ wá súnmọ́ mi, ẹ rò pé bóyá torí pé ẹ rò pé mò ń ṣe nítorí òun gbà tẹ́ ti gbọ́ pé wọ́n fà mí ní 200 million mi ì dẹ̀ gbà. So ẹ rò wípé ìyẹn lẹ fẹ́ máa ṣe lólórí burúkú tó pe rẹ̀ náà lágbàáyé jáde ó ní pé kí n máa send voice note sóhun. Wọ́n wá jáde wọ́n lé mi ò ní voice note lọ́wọ́. Èmi gbúdọ̀ ju 10% voice note tó wà lọ́wọ́ mi kí gbòòrò má dàrú. Ẹ̀yin olùṣe olórí wọ́n wá ní pé kí wọ́n lọ sọ fún mi pé mi ò gbúdọ̀ ṣe fàjà mọ́. Kì í ṣe ọ̀rẹ́rẹ́ bó ṣe lọ ló ṣe máa bọ̀. Máa fò kó máa nìṣó. Àdàbí o tó jà ju èpè lọ. Àdàbí tó bá jẹ́ pé mo kàn dìde pé mo fẹ́ máa bàyàn lórúkọ jẹ́ tí ṣe pé fókọ̀sì mi wà lórí wípé káwọn èèyàn máa get justice. Ẹni tó níyàn lára gan pé kò ń gan ronú pìwàdà nìkan ló yà kù. Ìwọ Adéyínká aláṣọ àdúrà náà tán plant ọmọ orogun tí ò mọṣẹ́ kọ̀ tó jẹ́ kó korí omi gbóná. Ṣé o rántí pé wọ́n náà gbọ́ mẹ́ ṣe pé lẹ́àìmọye lórí nínú inbox mi bó ṣe máa rí fún ẹ bẹ́ẹ̀ ló yẹ máa rí fọ́mọ ẹ lẹ́yìn aṣèrè rádaràda ẹ̀. Ẹ bá ń bára yín sùn káàkiri ẹ̀ lẹ́fẹ́ fi lọ̀ mí. Àwa wíta ìwọ́n ni pé èmi ń fẹ́ rú Yínká aláṣọ àdúrà. Àbẹ́ẹ̀rí ṣé bẹ́ẹ̀ náà ni kinní mi chip torí mo tiẹ̀ máa wá lọ insure kinní abẹ́ mi gan. Mo máa lọ ṣe insurance fún. Ṣé ìgbúrò wọn mọ́lé ni? Wọ́n sọ débi pé wọ́n ní mo gba 2 million lọ́wọ́ èèyàn 200 million against 2 million níbi táwọn olórí burúkú ẹni tó wá lóun kàwé tó sọ fún mi wípé olórí burúkú tó pe rẹ̀ wòlíì kí lorúkọ ẹ̀ lágbàáyé já pé kó kàwé pé kémi máa condescend sí level ẹ̀. Ṣé bí wọ́n ẹjọ́ ẹdírí wọn papọ̀ tán jọ ń ṣe live video wọ́n jọ ń jẹ ní òṣì tán wá jẹ láyé. Màá lọ ṣe insurance fún kinní abẹ́ mi. Insurance tó dá ni màá lọ ṣe fún. Mo ti make up mind mi. Tẹ́ fi ń firú Adéyínká aláṣọ àdúrà lọ mẹ́ni tí mi ì rírí. The only case tí mo fún Yínká aláṣọ àdúrà tán sọ pé ń bẹ́ mi conjure voice note ni kéèsì Prophet Ṣẹ́gun Adébáyọ̀ tí voice note yẹn dẹ̀ ṣì wà lọ́wọ́ mi dọ̀lọ́ lọ́la. Mo dẹ̀ ti wọ́nù Prophet Ṣẹ́gun Adébáyọ̀ ẹni tó súnmọ́ yín bí ìṣọ̀rùn tó gbé gbogbo voice note tí wọ́n wá sọ̀rọ̀ yìí fún mi máa gbé síta. Ẹ lọ kú tẹ́ bá fẹ́ kú gbogbo tẹ́ bá fẹ́ ṣe kẹ́ ẹ lọ ṣe. Nǹkan kan ò dẹ̀ gbúdọ̀ ṣe ẹni yẹn. Tí nǹkan kan bá ṣe wọ́n pẹ́rẹ́ tí yín bàjẹ́. Prophet Ṣẹ́gun Adébáyọ̀ mi bá gbogbo yín ṣeré rárá. Èmi ìṣe àwọn tí wọ́n mọ̀ ní mo fẹ̀mí mi búra tá a máa rí tí wọ́n máa ti torí owó tí wọ́n máa change èmi Rótìmí Daniels tó bá kọ̀là ni ó kọ̀là ní ìjọ tó bá ku wákàtí kan tí màá ṣe nǹkan tí mò ń ṣe torí owó kọ́lọ́ mọ̀ fa ọkàn mi já. Mo wọ́n nù yín tó pẹ́ kẹ́ ẹ lọ dá 1,950,000 owó aago àtowó owó bíbélì padà fẹ́ni ẹlẹ́ni ẹ̀ ń ṣagídí nígbà tí n bá bẹ̀rẹ̀ sí ní gbé sórí yìí síta ẹ̀rù Ọlọ́run á bá Prophet Ṣẹ́gun Adébáyọ̀ ṣẹlẹ̀ lágídí gbogbo àwọn tẹ́ bá lè pa ní kẹ́ pa torí wọ́n dé àlẹ́jì pé sọ nínú chọ́ọ̀chì pé fẹ́ ya Rótìmí Daniels wèrè mo ń dúró kí wèrè yín yẹn dé. Ẹ̀yin olùṣe ọmọ ọ̀ràn kíran ẹ mórúkọ Jésù yẹn ẹ bàjẹ́ débi wípé people are now running away from anything called the body of Christ. Ẹ̀yin aṣèrè rádaràda. Màmá gbé voice note yẹn síta ẹ wò ó busy ibi iṣẹ́ lọ́wọ́ níṣẹ́
mo mọ hours tí mò ń ṣe in a week instead of 40 hours mo mọ hours tí mò ń ṣe. àwọn tó súnmọ́ mi mọ̀ ìwòye ọ̀la mo tún ti gbéra mo ti múra pé mò ń lọ bí iṣẹ́ fanada ẹ̀bẹ̀ ṣáà wá bá wa train àwọn èèyàn mọ́ wá bá wa train yíyí wo ló tún tó yẹn ìwọ làwọn èèyàn fẹ́ jẹ́ kó mọ̀ train àwọn mo dẹ̀ ń gbowó mi pàṣípàṣẹ owó training lọ́tọ̀ owó overtime lọ́tọ̀ ẹ̀yin olórí burúkú ní wípé mi ń gbé yàrá kan níbi táyé yín bàjẹ́ dé ó wà ní Canada for so many years ó ń gbé yàrá kan blọọkù mélòó ni bàbá títí ẹ fi sílẹ̀ láyé lẹ́yìn olùṣe aláyé bàjẹ́ mi ì tí ì ṣetán pẹ̀lú yín àmọ́ ni tiyín kò máa ẹ jẹ́ kọ́kọ́ ilé ẹlẹ́yọrọ lọ́nà kí n tó fàbọ̀ sórí adìẹ yín ẹ rò wípé kéèsì yẹn ti lọ bẹ́ẹ̀ gbogbo tẹ àlẹ́jì pátá gbogbo tẹ sọ pátá ẹ púrúfù ẹ bẹ́ẹ̀ ni the same Professor Ṣẹ́gun Adébáyọ̀ tí Àṣàbí TV ń gbé káàkiri the same Professor Ṣẹ́gun Adébáyọ̀ ṣé wọn mọ táwọn ń ṣe ni mi ní ṣòpò change voice yẹn kẹ́ ẹ lè mẹ́ni tó sọ fún mi. débi máa jà yín sí débi voice note ti driver yín Professor Ṣẹ́gun Adébáyọ̀ débi voice note ti driver yín tí wọ́n ṣe interview pẹ̀lú. màmá abúramúra àwọn kan ní pé mo kàn ń sọ̀rọ̀ lásán mo kàn ń pariwo ní ẹ̀yin báwo ẹ̀yin. ẹ wo brother Paul Abex ṣe wà ń bẹ́ẹ̀ jẹ́ ń sáré fún yín ní 2 minutes torí mo gbúdọ̀ mo fẹ́ lọ ṣe insurance kan ó ti di dandan kí n lọ ṣe insurance nsìn kán mọ̀ mọ̀ fi lọ́kú lọ mí. Paul Abex are you there? wà látàmí ṣe wà ń bẹ́ẹ̀. Now she now responded she said hello please who I am not in Olúwa. Okay bàbá ẹ jẹ́ ń gbé yín sókè kẹ́ sọ̀rọ̀. ẹ kálẹ́ o. ẹ mà kálẹ̀ yes sir. ẹ kọjọ́ mẹ́ta o. ìjọ kan pẹ̀lú jàre. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe. àṣẹ Èdùmàrè. agbára Ọlọ́run kò lè fi yín sílẹ̀. àmín. lórí ọ̀rọ̀ àwọn ẹni tẹ́ ń sọ yìí nítorí pé kò yí àwọn èèyàn ohun tí àwọn aráàlú òyìnbó tí wọ́n faradà kó tó di pé wọ́n rí owó. tó wáyé pé wọ́n wà ń bíbá yìí ni torí nǹkan táwọn èèyàn ń ṣe kó tó di pé wọ́n rí owó. ṣé bí gbẹ̀mí tó wọ black yìí ṣe bí UK ló wà ìka ló máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn náà ṣé bí UK ló wà. á jẹ́ pé èèyàn bẹ́ẹ̀ yẹn bóyá iṣẹ́ tó ti ń ṣe ní Nàìjíríà kó tó wọ ìlú yìí nìyẹn. nítorí pé ó ṣẹlẹ̀ sí mi tèmi ò tẹ̀ wá sọ̀rọ̀ pé tọ̀hún ní COS pásítọ̀ ni ẹni yẹn tó pè mí nítorí ọ̀rẹ́ mi ti máa bá mi sọ̀rọ̀ pé iṣẹ́ bísínẹ́sì farm catfish ọ̀rẹ́ mi yẹn ti máa bá mi sọ ti máa sọ pé okay so ṣàṣà dédé ni pásítọ̀ yẹn kọ̀ dẹ̀ pè mí lálẹ́ ọjọ́ náà ó kàn pè mí ní pé Ọlọ́run fi nǹkan kan ròhun ní pé bísínẹ́sì ẹ̀ gba ìkọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn ẹ̀ṣẹ́ ń gbọ́ mi sà. bẹ́ẹ̀ ni. ikú bísínẹ́sì ẹ̀ já ṣẹmọ̀ tó tún gbére ẹ̀ ṣe pé tó bá ń sọ̀rọ̀ báyìí tó ń porúkọ tó ń ṣe mẹ́sẹ̀jì. kí lorúkọ pásítọ̀ yẹn. kí lorúkọ pásítọ̀ yẹn. Joseph ni. ṣọ́ọ̀ṣì wo ló ń jà fún. Lord of Hosts. Okay. so ó wá pè pé ká ṣe pé business ẹja ó ní a máa ra ilẹ̀ ipò òun rí ilẹ̀ pé ó máa dá kéèyàn ṣe lórí ilẹ̀ tiẹ̀ onítàbá lọ rent ti pond pé tó bá rí pé business yẹn ó ń boom àwọn tó ní pond wọ́n lè sọ pé àwọn ò fẹ́ wá ń bẹ̀ mọ́. ok ó wá sọ fún mi pé òun rí ilẹ̀ wọ́n ní kàtà lè lò wípé a máa rà ó ní 1.1
ní ilẹ̀ yẹn 1 acre ipò dá fún farm mo send owó yẹn sí ó ra ilẹ̀ gbogbo nǹkan tó náà máa ṣe lórí ilẹ̀ yẹn mo send owó yẹn sí wọn wọ́n ṣe wọ́n tó block wọ́n tẹ́ pọ́tẹ́ send àwọn fídíò kọ̀ọ̀kan record bọ́n ṣe ń ṣe iṣẹ́ yẹn ọ̀yá wọn bẹ̀rẹ̀ ẹja yẹn nígbà tá a bẹ̀rẹ̀ business yẹn tó bẹ̀rẹ̀ sí ní ṣe ẹja yẹn oyè ó dé stage kan wọ́n sọ pé a lè lo ibẹ̀ yẹn mọ́ ìpín torí oòrùn kó mi yẹn má gbóná má lọ máa pẹ ẹja ipa máa nídà àti rent pond mi ìpín ká lọ rent 19 pond mo ní òkè fine ọ̀nà wọn get ibì kan wọ́n sanwó àsẹ́ǹdò wọn kó tó kọ́ wọn ẹja yẹn lọ síbẹ̀ wọ́n ṣàṣe business yẹn to the stage tó yẹ pé mo rí pé yes the business is going on so meanwhile ó ní mi àti ọmọbìnrin kan tájọ wà ń bí tájọ jẹ́ ọ̀rẹ́ ara wa kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tájọ àjọ wà so to the extent tó yẹ pé mo ti wá ná owó yẹn mo ti náwó yẹn to almost 14.5 million. Yay. So tó yẹ pé iṣẹ́ mi wá ṣe ségesège iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe kedere I will work for 12 hours màá gba £50 mo ń ṣe àwọn iṣẹ́ yẹn mo ń kọ́ òun owó yẹn jọ mo máa ń kọ́ òun owó yẹn jọ mo ń kọ́ òun owó yẹn jọ and mo tún máa ń ṣe iṣẹ́ ilé náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan bíi jama kásẹ̀ bá wọn lọkùnlé afẹ́ṣe ṣẹmọ̀ tó yẹn bá máa gbàjọ ní máa ok aṣábẹ̀ bí so lọ́rọ̀ kan ṣá wọ́n ta ẹja alákọ̀ọ́kọ́ wọ́n ṣe owó ẹ̀ wọ́n ní ọ̀nà your profit 5 million so ó ní lady kan tẹ́lẹ̀ àtẹ̀jọ́ lady wa sọ pé òun ò fẹ́ ṣe pọ̀ pẹ̀lú èmi mọ́ pé òun fẹ́ dá ṣe tòun lọ́tọ̀. bá fi ṣe ẹja mi kankan bẹ́ẹ̀ máa ní ok tí mo dẹ̀ máa ń pè máa yẹn títí ibo ni kíní yìí dé ló kàn yí mi sọ́tún yí mi sósì yí mi sọ́tún yí mi sósì ó dé stage kan tẹ́ pé iṣẹ́ ò lọ déédéé tó yẹ pé mo dẹ̀ nídìí owó mo nídìí àti gbalé fún àwọn ìyàwó mi pé nítorí wọn ní kọ́kọ́ lé mo pe máa ní báyìí ló ń ṣẹlẹ̀ mo ní ìdòwò mo ní ìdíwọ̀n bó tẹ̀ jẹ́ 1 million àwọn ìyàwó mi fẹ́ gbalé wọn ṣáà lè dà wọn síta. bẹ́ẹ̀ni. ọkàn bẹ́ẹ̀ pé gbogbo owó tí mo ní ni mo fi ṣe àwọn kinní yìí so later máa yà máa sọ fún ẹ má wọrí ẹni kọ́ lọ wálé màá tẹ pé lára àwọn ọmọ church òun wọ́n máa ń dá ọkọ̀ bọ̀ báyìí wọ́n á ní tó sí àti ṣeun ẹ pé wọ́n á lọ bá wọn kẹ́rù ọmọ ẹni kọ́ lọ wálé ṣẹ́mọ̀ later mo á rò pé kí ló ṣe this is 419 something kọ̀ọ̀kan bẹ́ẹ̀ so lọ́rọ̀ kan ṣá owó yẹn ṣá ó ṣáà lọ bẹ́ẹ̀ gbogbo nǹkan tó gbà pé òun fẹ́ ṣe sórí ilé tán náà fẹ́ kọ́ ọ́fíìsì tán náà fẹ́ kọ́ sórí ilẹ̀ fẹ́ǹsì tán náà fẹ́ ṣe sórí wọn ò ṣe anything wọ́n ṣáà jẹ owó yẹn bẹ́ẹ̀ ẹ̀yẹn mo tún nílẹ̀ 2 plot kan ní kí àwọn gbà yẹn tí máa bí wọ́n pé ìwé ilẹ̀ yìí dà agreement ẹ̀ dà á sọ fún mi pé lọ́ọ̀yà àwọn sọ fún lọ́ọ̀yà ń ṣe lọ́wọ́ lọ́ọ̀yà travel lọ́ọ̀yà lọ Àbújá ó dé say let my family come kọ́ wá wo nǹkan tẹ̀ ń bá mi ṣe á nínú ẹ má pariwo ara yín síta ẹ má ṣe kinní kan. Network. Mumbo. So, concerning this woman, she now said, I am not in Oluwa because the number sent to me, I first used the, what do they call it? True caller. It brought out in Oluwa. I want to establish something here.
before you go and give your hard-earned money to all these useless people. To the best of my knowledge, I did not collect the sum of £6,750 from anybody. And I said, if you introduced him to your contact in the UK, then it's you first before we use authorities in the UK to fish Bemi out. And it won't be long at all, seeing that UK is really looking for such people. Because they said to mo dey forward evidence transfer ọmọ yìí, mo send ẹ̀ sí. Then she said, I would like to visit your office. Can you please send your office address? Money, why do you have to visit my office when Bayo didn't come to any office for payment? I am imploring you now to make a refund before this situation gets ugly than you can handle. Sikiru and Joy are also with me now, but more concerned about so person. Àwọn kan tún jáde tán wá bá mi sọ̀rọ̀. Cargo logistics services àti Flexi Rip Consult. Màmá gbé logo wọn jáde lórí short video again so that you will know how to avoid them. Then she now said, hello, you can call me once you see this message. I was very busy yesterday. As at this time, I had already posted a video showing their logo. I said, beware of scammers who pose as travel agents. More info to come. Gbogbo ìgbà yẹn mo fún wọn ní warning shot pé please refund this money, which is not supposed to be difficult to do. Then problem now started. Listen to what she said. I can't give me send gbogbo àwọn kìíní sí mi nínú social media ìpè wá ní scammer tí bá ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tó ń sì kí ló dé. It's just like a dream to me. Ṣé Báyọ̀ ló tún ti pé ẹ ṣe ni àbí we just spoke now? Mi ò kò tí tó 2 hours tá a sọ̀rọ̀. Kí ló wá dé tí ẹ tún lọ ṣe irú nǹkan báyìí? Abẹ́yìn kọ́lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ ni, abẹ́yìn kọ́lẹ̀ bá mi sọ̀rọ̀ ní ẹ̀. Because kò yé mi o. Who do this? Ta ló ṣe lè? Ta ló ṣe irú nǹkan báyìí? Hello, fídíò yẹn ti wà bẹ́ẹ̀ látànà tí gbé mi ti pè mí ní bastard tí mo dẹ̀ promise ẹ̀ wípé mi ì tí hùwà bastard kò tí ì mọ̀ mí. Bọ̀ ńgbà tèmi àti yín ti sọ̀rọ̀ lénìí, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yẹn. Ẹ jọ̀ọ́ ẹ bá mi make plans bí kí lorúkọ ẹ̀ bí gbèmí ṣe máa ṣe refund owó yẹn ká dẹ̀ yanjú ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni. Tẹ́ bá ti fún mi ní promise yín sìn yìí wípé ọ̀rọ̀ refund yẹn máa yanjú, mo máa lọ gbé àwọn fídíò yẹn wá sílẹ̀, mi ìdẹ̀ ní sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ rárá. Tó ti yé yín, promise yín ni mo fẹ́ báyìí. Hello, ẹ kálẹ́. Mo ti pè yín. Yeah, mo ti pè Gbémi. Mo dẹ̀ ti bẹ̀. Nǹkan tí Báyọ̀ ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Because mo rí pé irọ́ ńlá gbáà ló wá pa fún yín. Ìyàwó ẹ̀ náà ó lọ ń parọ́ káàkiri pé òun fún mi ní 12 million naira. Mo fún mi 12 million naira ni ìwà gbé kọ́ ọ̀mọ̀. In which tó jẹ́ pé ìyàwó Báyọ̀ gangan ló send message sí mi pé Báyọ̀ pé òun sọ fún gbogbo ìdílé ló ń yọ lẹ́nu kó má fi bínú scatter gbogbo nǹkan. So say, please, what I want you to do. The Bible says, follow peace, return me. Charity company in 23 years, ló máa pé, lóṣù. Ó ṣe pé gbogbo visa tí mo ṣe ni wọ́n approve. So say, even, I don't scam people. Ó ṣe gbogbo ẹ̀ ni wọ́n approve. Mo ti mọ̀ pé Ọlọ́run náà gbọ́ wa ṣiṣẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So say, company yẹn 23 years, tá a ti ń ṣe company yẹn lélẹ̀. Mi ti ìrírí nǹkan báyìí rí. Mi ì dẹ̀ gba owó lọ́wọ́ Báyọ̀. Báyọ̀ náà dẹ̀ mọ̀ pé mi ò gbowó lọ́wọ́ òun. Torí ẹ̀ ni mo ṣe fi voice note sílẹ̀. Mi ì dẹ̀ hàdówó mọ́ Báyọ̀. Mo ṣàánú Báyọ̀ mi.
Ọlọ́run ò ní jẹ́ ká ṣoore ṣe. Mo fẹ́ fi títóbi Ọlọ́run bẹ̀ yín. Ṣé mo pé wọn ò lè ṣe irú eléyìí fún yàn? Ó tún sọ pé bóyá òun fẹ́ gbowó òun padà. Ó ti bá ayé ẹni yẹn jẹ́. Ó ti bá image ẹni yẹn jẹ́. Èmi fúnra mi ni mo ń bẹ bí ni pé fi yèdè nú. Pé blogger tèmi bá sọ̀rọ̀ yẹn o. Ẹni tó wà reasonable ni. Information tó gbọ́. Nǹkan tó fi láti lẹ́ni bínú tí wọn náà bínú pé he is a bastard. Nǹkan tó náà fi ṣe. Nǹkan tó ṣe nìyẹn. Ká lèmi ti wá dá sí lánàá. Bóyá gbogbo nǹkan tó àgbà láti ṣẹlẹ̀ fi yá ni má bínú. Torí Ọlọ́run. Wọ́n wá ní màá wá sọ fún yín pé ẹ kọ́kọ́ bring kìíní yẹn ta. Tẹ bá fẹ́ solution sí kìíní. Ṣé mo pé èèyàn lẹ́ran ara ni gbogbo wa? Kìíní yẹn dẹ̀ trend káàkiri. Èmi ò wọ́n ní social media tèmi. Mi ìráyè my work is based on the fara. Ṣé ti yé yín bẹ́ẹ̀ yẹn? My work is based on the fara. Ṣé ti yé yín? So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ kọ́kọ́ bring kìíní yẹn. Ẹ bring it down. For peace to reign ní gbogbo social media yẹn ó ti pọ̀ jù ẹ kọ́kọ́ bring it down tẹ bá bring it down ẹ kàn bá wa sọ pé misinformation ni ó ti yẹ ṣé mo pé tí ẹ bá ṣe nǹkan tó yẹ ká ṣe you have your social media you can still go back and say that irọ́ ni wọ́n pa wọ́n kọ̀tàn mi jẹ́ pé kí n wá sọ credibility àwọn mo wá sọ tán wọn ò dówó ẹ̀ padà àbí wọn fún ní COS èmi kọ́ ni wọn upload channel yìí but at least if Bayo wants his money back ṣé mo pé damage ni nǹkan tí Bayo kọ́ sí nǹkan tó fẹ́ yẹn lè fọ́n síta o damage ni nǹkan tí Bayo kọ́ sí tábà lè fẹ́ ní pé ká fà tí bí ẹni bá ti ṣe pé wọ́n da business kan wọ́n jọ wà UK tí bá fẹ́ kọ́ mi ṣé ti yín bẹ́ẹ̀ nǹkan tí Bayo ṣe yẹn ṣé mo kó ti ní threat to life fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ there is a case if you don't know pé there is a threat to life tí Bayo ti sọ fún yàgò pé people will die wọ́n máa pa mí ìyẹn wà bẹ́ẹ̀ tí mo save tí n bá fẹ́ lò yẹn against ẹ̀ mo sì máa lọ report ẹ̀ ẹ ti understand but mo ń lo church mind pẹ̀lú ẹ̀ tó ní people will die kọ́ máa bẹ̀rẹ̀ address ilé wa ìyẹn nìkan ti tọ̀ but mo máa ń wo ọjọ́ ọ̀la fún gbogbo nǹkan tí mo máa ń ṣe well tí mo lè lọ UK léni bí mo ṣe wà kò sí ìlú tí mi ò lè lọ léni bí mo ṣe wà èmi náà mọ nǹkan tí mo lè ṣe tó lè bá rẹ̀ ní Nàìjíríà tí bá wá ṣe bẹ́ẹ̀ fún tí kò rọkàn bá wá wọnú ọkàn rẹ̀ tèmi náà bá wá rí lọ́la máa wò pé ẹni tí mo ti bá yé ẹ̀jẹ̀ líle èyàn ń dẹ́kọ̀ tó jẹ́ kó ṣọ̀rẹ́ ṣé ti ayé èyàn ní tọwọ́ mi bàjẹ́ ni mo ṣe ń rọra wò èyàn kan ti pè mí lálẹ́ kó tètè tó di pé mo rí kinní tí mo ní mo dáríjì síkírù yẹn ló pè mí mo ní mo dáríjì Báyọ̀ láyé àti lọ́wọ́ tèmi bá dáríjì yé mi kọ́ so for you if you want solution to this issue ẹ ní ẹ bring kinní yẹn down ẹ sọ pé misinformation ni ṣé ti yẹ yín bẹ́ẹ̀ then tó bá yá pé ó fẹ́ COS ṣe ń gbọ́ àfún COS ọ̀ tí ò bá wá fẹ́ COS ó san owó kan fún COS tí ò bá wá fẹ́ COS ṣe ń kó fẹ́ kọ́ tẹ́lẹ̀ wọ́n ti sọ pé kó send account number ṣùgbọ́n ìgbà tó máa dá padà yẹn ti ní kí n ṣe voice note wípé wọ́n á send sí company so wọ́n á lè sọ̀gbà tí wọ́n máa dúró padà fún síjà ń bẹ́ ti tán ṣé ti yẹn wọ́n wá ní kó swallow pride ẹ̀ ṣe tí wọ́n bá wà nǹkan lọ́wọ́ náà nǹkan tó wà lọ́wọ́ náà yẹn ó ju ìbínú lọ nǹkan tí mo máa ń rò nìyẹn ìbínú fẹ́ dẹ̀rẹ́ mo sọ fún Báyọ̀ mo ní bó ṣe ń bínú ló fẹ́ bàrẹ̀ jẹ́ ni you are the end of your breakthrough nǹkan tó ti ń wá fẹ́ tẹ̀ lọ́wọ́ kí ló wà nínú pé wọ́n ti fẹ́ fún ẹ ní COS sanwó tẹ̀lé wọn lọ company kọ́kọ́ fún ẹ o kò sọ yẹn fún ẹ̀yin o nǹkan tó wọ́n sọ pé wọ́n gbowó lọ́wọ́ wọn fún un tí Báyọ̀ bá lówó lọ́wọ́ á confess fún ṣé pé mi ni mo help ẹ tí ò bá lówó balance láti san á confess fún mi pé mọ́mì ló máa ń pè mí mọ́mì mi lówó ẹni kan ṣe ìṣòro ìrìnàjò kọ́ bá mi wábì kan èmi náà dẹ̀ ti understand ó ṣe pé kó wá ti torí pé olówó wá da gbogbo ẹ̀ sí gbòògbójú ó wá fẹ́ bá yé tèmi jẹ́ reputation tí mo ti ń build láti 23 years ó wá fẹ́ bá tèmi jẹ́ ó dà it's not good èmi ti dáríjì o kò sí nǹkan tí mo fẹ́ òde nǹkan tí mo nílò lọ́wọ́ náà ó ju Báyọ̀ lọ tó mi lè jẹ́ kí nǹkan jẹ́ ìdíwọ́ ìdènà fún yín ẹ ṣe nǹkan tó ní kékeré ṣe ni mo ti bá bí mi náà sọ̀rọ̀ kó má bínú kó jò torí ọlọ́kọ́ mi náà dẹ̀ ti bẹ̀rù kó má bínú is one of those things nínú ayé èèyàn máa bá ti kọ́ ni ó máa ṣẹlẹ̀ òrògùn dẹ̀ sí escape route pé kò ní ṣẹlẹ̀ ọlọ́run ló mọ̀ nǹkan tó fi ṣe so ẹ jọ ẹ bring it down lẹ́yìn náà kẹ́ contribute peace and equity ni so ẹ jẹ́ kí ẹ bring it down for peace to reign tó bá ti bring it down èmi náà ti sẹ́ǹdì kìíní tó bá yẹ kó owó ló fẹ́ gbà padà wọ́n á sọ̀gbà tó máa gbowó tó bá dẹ̀ jẹ́ pé COS ni fọ́ pé gbé mi kó bẹ́ẹ̀ ó san owó kọ́ndẹ̀ fún COS ó ti tán kó nàjà lọ ọ̀rọ̀ tó dàrọ̀. And I said, okay, ma, I will bring it down for now, but is there a promise that the money will be refunded, ma? I will bring down the video, ma, once it is guaranteed that the refund will be made. Let's forget about COS, ma. Thanks, ma, really appreciate. Mo rò pé àpọ́nlé téèyàn ò bá kí n ṣe jẹgúdújẹrá tí ò kí n ṣe ìkà. I have given you, I have awarded what you didn't even deserve. Ẹ̀yin èèyàn tẹ́ máa ní mo ń ṣe kinní kan. How else do you think I will have handled this situation? You are asking me to bring down a video tí mi dẹ̀ ti bẹ̀rẹ̀ rárá. At the end of the day, she was not ready to make promise that the money will be paid at so time. She was just interested in bring because posting that video means that more people will come out and say that they are also in their net. Now, listen to this. Yes, for tẹ́lẹ̀ náà kò sẹ́ni tó sọ fún Báyọ̀ pé wọn ò ní refund owó. Send your account àbí kí n screenshot ibẹ̀ fún yín níbi tó ti bèrè account details there. Send your account details. I will send it to the company. The company will refund you. I will send the receipt.
àtijọ́ tí mo ti ń bá gbé ṣiṣẹ́ mi ò ní yóò bí nílé ayé mi ní tó bá yẹ pé kò tí ì san owó báyọ̀ ni ó máa dá owó yẹn padà with immediate effect ó ṣòlè náà ó ṣe pé bóyá oúnjẹ àlè ṣe bó sanwó iṣẹ́ fún ni kó bóun san ó dẹ̀ san ẹ ti understand so àwọn yẹn náà ló máa sọ pé kì í ó lóun ò ṣe mọ́ ẹ tó padà fún wọn so there is no way tó ti sọ pé bóyá òun ò dówó padà nǹkan tó lè fà kéèyàn bínú pé kó má dówó padà ní nǹkan tó ṣe this thing just happened yesterday àná aláàánú yẹn ló ti sọ pé send account sí wọn máa send ẹ̀ sí company àná aláàánú yẹn náà ló fi ní pé kọ́ lọ bà wọ́n jẹ́ nínú social media ẹ rí i pé àti ní ṣiṣẹ́ òun ní báyọ̀ ṣé ẹ rí i pé pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣé ẹ rí i pé báyọ̀ gangan ni olówó òun gangan lè yan ibi ká má kọ̀ tí ò bá lówó òun gan ṣé ẹ rí i pé ní. I will tell you people something for a fact today. While this issue was going back and forth, Bayo was actually contemplating on the first job ṣe the second one tó ń gbé fún yín ló fa wàhálà ẹ tún wá ní pé kó ń wá san owó mi ọ̀nà he actually from gbogbo jámàjámà ká máa rìn káàkiri ṣe báyìí pé kò lè gẹrun kò lè jẹun kò lè the description was horrible ó dẹ̀ fàkántẹ̀ mi ní Mr. Rotimi tóun bá send owó ìsanwó máa wọ voice pé ìgbà tóun gbé gbèsè làwọn people ṣẹ̀ wá lọ pé àwọn ẹlòmíì tí mo dárúkọ tí wọ́n ṣẹ̀ wá lọ ṣiṣẹ́ wọn kí ni reason tẹ́ ẹ̀ ṣiṣẹ́ according to the promise you made before you collected the money. And it is not only these travel agents, we have people that are also housing agents too. Ilẹ̀ yẹn kíní kan ẹ̀ dẹ̀ mọ̀ pé ilẹ̀ onílẹ̀ lẹ fẹ́ lọ tà ṣé ẹ rí gbogbo yín pátá ọdún yìí ẹ̀ ní mú ọdún yìí jẹ Elédùmarè á máa bá wa tú yín láṣìírí ẹ̀ ní mọ́dún yìí jẹ káṣíìrí yín tó tú bẹ́ẹ̀ ni ìṣòdùn ní ohun kí ẹ pé òun ò lówó ìlọ́wọ́ ṣùgbọ́n what is the assurance that they wouldn't even voice mail again? I said, don't send it to me. Owó ẹ̀ ní ká gbà fún ẹ. Owó ẹ̀ ní ká gbà fún ẹ. And we were both standing on that agreement. But wọ́n already wọ́n ti ṣiṣẹ́ débì kan, wọ́n ti sanwó sí company kan, ó burú company ò lè sáré gbó. Company wo labroad? Mo ti ṣiṣẹ́ pẹ̀lú DHL supply chain rí ní inventory control, firearm safety checking. Táwọn èèyàn bá ra kinní ilé ni tí wọ́n ti lò tán ti já nínú pálí tán ṣe tán mọ̀ ẹ já mi tí n bá parọ́ bóyá policy yẹn ti wá change nsìn mi mọ̀ kí wọ́n ra fishing hook anything whatsoever tán bá rà after they must have even used it ó ní nǹkan kan tá a máa ń pè ní returns. I was the head of that department. It is my own appenditure àbíkínà máa ń pè that will now make the management to say okay yes refund this because èmi ni final person tí processing yẹn máa gborí table mi. Láàárín how many days they get their refund? Irú company wo lẹ́yìn ọmọ Nàìjíríà ṣí sí UK tó máa ń take months láti gbowó olówó jáde nígbà tẹ́ ẹ provide the service? Gbogbo mi èmi tó pè lọ́mọ àlè mo fi títóbi Ọlọ́run ọba àlàyé ṣẹlẹ́rìí wàá sáré kábàkàbà but aláàánú lọ́lọ́run refund this guy and this case will be done with. Mi ní gbégbèsè kankan mọ́ but failure to do so within the time frame gbé mi wàá regret. Mo ti gbọ́ sísì mi ó dẹ̀ sọ gbogbo sórí tó sọ mo ní point of correction ma Rotimi Daniels Foundation for Peace and Equity isn't a blogging page. We are a confirmed human rights activist and we need you to go and check it very well. Ẹ má palúrú pọ̀ mọ́ ṣàpà tí ó yàtọ̀ síra wọn. If I were to be a blogger, èmi náà ti páàkì 2025 Land Cruiser síta ọ̀ bóyá mọ́tò bọ̀gì nìkan èmi ń náwó tèmi láti jàjàyé ni. Anybody tó bá jáde pé mo bá òun gba justice rí pé òun fún mi lówó ẹ mú ẹyọ ẹnìkan jáde ẹyọ ẹnìkan. AK-47 how many of you were on my live video? Tí mò ń ṣe live video lọ́wọ́ tí AK-47 lára àwọn tó ń kó lọ sí Jerusalem tẹ́ fi ń ba yé aláyé tẹ́ ń gbowó lówó tí màá yẹn ni pé wọn ò mú wọ Jerusalem Jordan ló ti padà ó dẹ̀ send the agreement tí AK-47 tó sign pé òun máa dá bóyá 2 million padà
wọ́n wá dé Nàìjíríà ó wá ń pe AK-47 severally AK-47 ògbè mi ní pè ní bàbá AK-47 Odúnládé àbíkí lorúkọ ẹ̀. mo dẹ̀ kàn sí máa yìí ìyẹn AK-47 inú mi dẹ̀ dùn pé he responded to me responsibly pé kí n wá jọ wípé àwọn ò ní lè san 2 million pé ìta gbẹ pé bọ̀ àwọn á san 1 million 1 million yẹn dẹ̀ lélẹ̀ pé kí n bá wọn bẹ ẹni yẹn pé kó jọ kó gbà bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn. ṣé mọ̀ pé wọ́n wùwọ́ ọmọlúàbí téèyàn bá ṣe dáadáa jẹ́ ká wí pé owó yẹn àwọn adé pín ní méjì àwọn kọ́kọ́ san 500,000 àwọn adé san 500,000 tó kù wọ́n dẹ̀ fún máa yìí ní 500,000 mi gbọ́ kankan mọ́ látọ̀dọ̀ máa yẹn until maybe a month after nígbà tí time elapse tán máa san the other 500 mo wà lórí live video ọjọ́ náà lọ́ọ̀ ní last year tẹ́ ẹ bá rántí ẹ̀yin tẹ́ ẹ bá wà pẹ̀lú mi. The man now came ó send messages mi pé kí wo nǹkan tí bàbá AK-47 ń ṣe o pé 5,000 náà send so instead of 500,000 lórí live video yẹn ni mo tún sọ pé bàbá AK-47 ń ṣe mistake níṣẹ́ wọn kì í ṣerú èèyàn bẹ́ẹ̀. ká tó wí ká tó fọ̀ mí tí ì ṣe live video yẹn tán tí the same man ti send message sí mi pé 495,000 tó ti wọlé. ẹjọ́ ẹ lọ bá mi bèrè lọ orí live video ni mo ti ń sọ ẹ lórí ẹ̀rọ ayélujára everywhere in the world. If that man gave me 1 naira if it were to be about money mama negotiate ní nà pé okay nínú 1 million tá a fẹ́ gbẹ̀ èlò ní títí Rotimi Daniels Foundation for Peace and Equity and for what it's worth. Rotimi Daniels Foundation ò jẹ́ nǹkan kan tẹ́lẹ̀kùn mi ń ṣe ẹnìkan tó you will see me ní gbòòrò wà gbá mi létí but so many of you don't know that integrity is the backbone of this foundation. That wọ́n wá fún mi lówó pé kí n má sọ̀rọ̀ èmi Rotimi àwa ní pé tẹ́ ẹ̀ bá ti ṣe tó yẹ kẹ́ ẹ ṣe mí ní sọ̀rọ̀. G.O. tó fẹ́ máa fún mi lówó lóṣooṣù fáwọn ọmọ aláìníyà àti bàbá tí mo ń tọ́jú kí ni mo sọ fún wọn. I still have all the chat mo fòrú nígbà tí mo ti yanjú kéèsì wọn tí mo dẹ̀ sọ fún wọn wípé tí ànádá wọn bá ṣẹlẹ̀ màá gbé yín síta. Unfortunately pastor táwọn ọ̀rọ̀ ọjọ́ obìnrin tún dà wọn àti wọn papọ̀ wọ́n láwọn ẹ̀rù ń bà wọ́n pé kán má lọ fi àwọn agbénipa pa wọ́n pé káwọn ya fọ̀rọ̀ yẹn lẹ̀ ẹni tó dẹ̀ popular bàbá ẹni tó popular ní pastor yìí nígbà tẹ́ni yẹn bá dẹ̀ tí lóhun ò ṣe case kò sí tí mo fẹ́ ṣe sí. mo dẹ̀ sọ fún màá yẹn náà stop sending Jesus messages to me láàárọ̀ how can you be sending messages to me about Jesus ó ń gbani ó ń wo ni ó ṣe kinní kan when you cannot trust that Jesus that pé tó o bá tàṣírí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa àti pastor G.O. yìí ó lè gbà ẹ́ là òun bẹ̀rù kó òun polówó Jésù fún mi ṣé òun ṣeré ni àbó òun ṣeré òun polówó ìjọba ọ̀run fún mi you have a good opportunity to pa ẹ́ so that you can go to heaven by calling a spade a spade by speaking the truth tán bá tiẹ̀ máa pa ẹ́ kán pa ẹ́. The same Jesus that you don't believe in is what you are preaching you are asking me to come and accept. bí mo ṣe gbá wọn ní blocking nìyẹn mo dẹ̀ wọ́n nu wọn don't send this to me again. And all the other messages and everything the same gbemi and all the other whatever she's there bó ṣe pè mí ní òun rò pé mi fẹ́ gbẹ́jọ́ òun lọ sọ́dọ̀ ó dárúkọ àwọn refras tó jẹ́ bloggers imagine ẹgbẹ́ ìṣùkọ́ nìyẹn èmi ò ṣe tèmi fún followers mi ì ṣàṣehàn. I am very determined about getting justice and a step at a time ni one person at a time. Ètìtì Táíwò Òjó tí mo fẹ́ ṣe lọ́la kọ́ ló ràn mí lọ́wọ́. It has been with me láti 2025. As a matter of fact maybe March or April 2025 tí mi ráyè débẹ̀ rárá and that will be about the 3rd or the 4th person. So a mọ̀ pàdé lórí ẹ̀ lọ́la. Roll call. Roll call ni o ẹ jẹ́ bá ń lo aago ẹ já mọ́ lọlé. Àǹtí tó ní ẹ̀yìn alágò yẹn dà mọ́ wá bí ó àǹtí mi. I dey here, I present ma, mo débi. Àǹtí tí wọ́n fẹ́ kówó jẹ, a máa rán èṣù sí yín. Ọmọ èṣù ló wà bí ọ̀rẹ́ báwo rẹ̀. A máa rán èṣù sí yín. Tó rẹ̀ pé tí yín di ẹ̀fẹ́ sí ẹ̀, a máa rán èṣù sí yín. Owó olówó owó kòkó. Ẹ má ṣe nǹkan tẹ́ máa ṣe ní kíákíá kẹ́ dá owó yẹn padà.
ká máa gbọ́ pé ẹ ti ń dá owó yẹn padà á máa bẹ èṣù kó wá fíṣítì. ṣe bá a ti ń bẹ̀ wọ́n ní ìsìn yìí a ti ń bẹ̀ wọ́n ní ìsìn. àwọn abayí ṣeré ọjọ́ mẹ́ta péré ara yá balẹ̀. You want to come to equity must come with a clean hand. Bẹ́ẹ̀ni. wọ́n á máa fi Jésù tẹ́mu wọn parọ́ káàkiri wọ́n máa fi manipulate. Church mind. tó bá fi ṣe kàn ẹ jẹ́ mute uncle àbí aunty tó wọ lọ́ra. Did you mute your phone? mo ti yọ wọ́n dànù. mo ti yọ wọ́n dànù. ẹ máa ṣe kà ẹ tún máa preach adẹ nípa àwọn ẹbí yín wọ́n ju àkàrà òyìnbó ẹ máa lọ síbẹ̀ kẹ́ lọ bá wọn àbí ṣe bí ibẹ̀ ni wọ́n lọ ṣe Jerusalem. ìlú ayọ̀ Jerusalem ìlú ògo. ẹ gbọ́dọ̀ bẹ̀ kẹ́ lọ́jọ́ àkàrà náà àwọn wèrè. ẹ lọ bẹ̀ kẹ́ lọ́jọ́ àkàrà ẹ má mọ̀ pé you are very what's it called your business is 23 years wọ́n á máa pàtàn. ẹ lọ ṣe nǹkan tó yẹ ká olówó fẹ́ ìwé mọ́ ẹ sanwó ẹ̀. You know, when you are doing business like that, ẹ ti sọ fún wọn, this one is unrefundable because you will do some processing, all right? And then this one you will be, if we don't do it, we will refund you. Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀ lẹ́fẹ̀ẹ́ gbà, gbogbo ẹ̀ ní ó wọlé kò wọlé. Bó náà ti ń ṣerú ẹ̀. Ẹ̀yin ò dẹ̀ lè gbárù ẹ̀. Wọ́n ò lè gba 1/3 nǹkan tó fi ń lọ ẹlòmíì. Wọ́n ò lè gba 10% ẹ̀. Àwọn ìkà. Bẹ́ẹ̀ni ìkà ni wọ́n. Wọ́n ọ̀dájú burúkú. Wọ́n bọ́ síta wọ́n máa fi owó olówó wọ́n máa fi ṣègbà. Àníṣe tí light-up tírú wọn bá dé Nàìjíríà wọ́n máa wá live life bí ìgbà tó yẹ pé àwọn in such a way tó yẹ pé àwọn ẹbí tí wọ́n máa wò pé Rótìmí ṣe bí ìlú òyìnbó tó wà náà làwọn ẹni wa wọ́n tán ra ìwọ wá mu mọ̀tínà òun fi pẹlẹbẹ sí i ṣé wọ́n fi ṣí ẹni náwó yìí náwó ìkárà fúyẹ́ ṣéṣẹ́ tèmi ń ṣe náà ń ṣe ṣáwọn tí mò ń tọ́jú náà ń tọ́jú. Wọ́n ní tẹ́ lọ́rùn no dignity wọ́n má wọrí ayé máa ṣe make up fún picture ẹ̀yìn abẹ́ ṣe make up fún ó tí mọ̀ kankan àti bẹ́ẹ̀ gbé sáyé number 1 bẹ́ẹ̀ni wọ́n lọ san nǹkan tó yẹ kó san. n máa fún wọn níjọ́ mẹ́ta táwọn bá ti wá ṣe brim o àǹtí mi tó pè mí o pẹ̀lú other people a máa ṣe connection yẹn a máa mọ bá a ṣe máa ṣe bẹ́ẹ̀ mi ò ní fẹ́ kò ní fẹ́ jẹ́ ká gbé ìgbésẹ̀ yẹn ní tí mo mọ̀ ni. Yà tètè swallow pride swallow your pride and refund this money without any deduction. Ẹ máa ní àwọn èèyàn lára ẹ ní kó má sunkún ẹ ní wọn lára ẹ ní kó má sunkún. Ẹ wá ń sọ sí ẹ wá kọ́ lọ mú kinní yẹn go and put it down for fòkùn sẹ́nu ni. Ìwọ ṣe nǹkan tó yẹ kó ṣe bí àwọn ní pull it down. Ẹ̀yin náà gbọ́ bí mo ṣe address wọn now even the gbemi girl I addressed her like she's a human being ó tú sí mi lójú ni mo dẹ̀ wish kí n lè tú sí lójú on the condition that kó má sanwó yẹn kó mọ orí èèyàn tí mo jẹ́. Àwọn ṣe rádaràda. Ẹ fi tọmọ ènìyàn ṣe rárá. Ẹ̀yin náà ò ní rálá àánú bí tẹ́ bá ń lọ. Ẹ ní rí tẹ́ bá ní problem ẹ̀ ní rálá àánú. Kí ló dé? Àwa dúdú yìí náà ni a máa nira wa lára. Bẹ́ẹ̀ni. Gbogbo nǹkan la máa ṣe kíní síra wa. A fẹ́ràn ara wa. Kò kàn mí, ìwà kò kàn mí ni gbogbo wa ń ṣe. It's not my business. Nínú ayé tá wà yìí. Nínú ayé tá wà àfọwọ́bà fi sílẹ̀ ẹsẹ̀ mẹ́fà. Tẹ́wọ́ dẹ̀ ń lọ náà ẹ̀ mú nǹkan kan lọ. Ṣé wàá tán? Ẹsẹ̀ mẹ́fà. Ẹ mú nǹkan kan lọ. Ẹ mú nǹkan kan lọ náà kò lè tó yẹn nǹkan tó bá jẹ́ tiẹ̀ kò ní kọjá ẹ̀. Kò ní kọjá ẹ̀ ìtẹ́lọ́rùn ló ló ń gbogbo. Kò ní kọjá ẹ̀ mi mọ irú fámìlì tó ti wá mi mọ àwọn òbí tó train wọn mi mọ wọ́n ní tí ọba bí èèyàn máa túra ẹ̀ nínú ayé tá wà yìí and you have been in the business for over 23 years. I mean for now I think good name should be your priority. Bẹ́ẹ̀ni. Good name. Bẹ́ẹ̀ni. To be
your priority now because you business over 20 something years. I mean, èèyàn gbọ́dọ̀ máa forúkọ yín gbárí now. Bẹ́ẹ̀ni, light up ká ní pé mi lójú kòkòrò owó ni Ọlọ́run ti build Rotimi Daniels Foundation débi wípé people find it easy to even do business with me from back home despite the fact that pé wọn mọ̀ mí torí wọ́n mọ̀ pé mi ò ní fẹ́ nǹkan tó máa bà mí lórúkọ jẹ́. I have a number of people, more than 20 within last year and this year pé ọ̀rọ̀ visa pé tí n bá lè pẹ́ ẹni iye tó bá kí n gbowó yẹn kí n ṣáà torí pé wọ́n trust mi mo dẹ̀ ń sọ fún wọn simply ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mi ìfẹ́ dá sọ̀rọ̀ visa processing mi ì mọ̀ ń pa ẹ̀ ẹ má bínú mi ì mọ̀ ń pa ẹ̀. What about property? 80 acres of land. Wọ́n send the video, wọ́n send the picture, wọ́n send the paper, wọ́n send the gbogbo ẹ̀. Mo ní ẹ̀jọ̀ nítorí Ọlọ́run ìgbà wo ni mo tún fẹ́ ṣe nu káwọn èèyàn bọ́ọ̀ ni màá tún máa ṣe real estate. Ẹ gbọ́ ni táwọn bá sọ fún ẹ tó bá ti fi nǹkan lọ even tó bá ṣe rí bá kó ní o máa ṣe bá kó ní o máa ẹ mọ̀ àwọn nǹkan bá ṣe máa ń sáré owó kọlù kẹ̀kẹ́ you know I don't understand I don't know contentment yẹ kò ń ṣe gbogbo alọ́lọ́run fún. Kì í ṣe o. Kò ń ṣe gbọ́dọ̀ dẹ̀ fún àwọn kan wọ́n refuse láti lò ní kò àìdọ́ wọ́n refuse láti activate. Àìní ẹ̀rí ọkàn ni àìlẹ́rìí ọkàn ni. Greed ni ẹ wá activate greed ẹ wá sùn ẹ lè sùn mọ́jú tẹ́ ọ bá kọlẹ̀kùnlé yàyàyà ti já ẹ máa wòrán ẹ jáde ẹ máa wòrán rárá kó ẹ kó má gbà yín létí látẹ̀yìn. You know? Oh, it is well. Ní jẹ́ kó sùn àní jẹ́ kó rẹwà. So my final warning is today Gbemi and what is her name? Go and have a meeting. Call your alleged victim and make an arrangement how the money will be paid. If I don't hear from him within the stipulated time, fàájà òwòjú èèyàn tí náà yẹn bá ti bẹ̀rẹ̀ o. We will take it to the next step. We will take it to the next step. Kó má di pé Rotimi and his people àwọn náà ṣe nǹkan báyìí náà ṣe báyìí àti late ń gbà yẹn o. Tonight you can still swallow your pride and do the right thing and let the sleeping dog lie. Let the sleeping dog just continue to rest. You won't want the next step we will take. Wait, threatening, o ti threaten me, èmi ti fi mọ́ra, mo ti fi ṣoṣù, mo ti fi para. But you have the time frame to work. The last thing I want to say on today's program. Baba Adeboye, Baba Oyedepo, Baba Kumuyi, Dr. Olukoya, àjọ CAC, àjọ Anglican, àti gbogbo ẹ̀yin kwéréje tó kù. Àwọn cases kan tí ń hàn kọ́ lórí table mi over time. Thank you so much, light up. Kí ni mo sọ? Àwọn cases kọ̀ọ̀kan ó ti ń wà lórí table mi. Another fresh one wọ́n ti send ẹ̀ sí mi láti late last year tí mi ráyè gbọ́ ìgbà tí àti yẹn wá tí wọ́n tún bá mi chat ní few days ago ni mo ṣẹ̀ wá lọ wo nǹkan tá a ti jọ sọ over time. Because orí mi kéré ẹ rí pé brain tó wà ń bẹ́ ò tó nǹkan mò ń yọ̀ lónìí kó má lọ tètè wọ demorage. Kéèsì yìí rèé in all fairness to àwọn bàbá yìí wọn ò lè sí ní everywhere. Wọ́n ní committee tó ń bá wọn yanjú ọ̀rọ̀ ilẹ̀. Let me say it in English. The likes of Baba Adeboye, Baba Oyedepo, Baba Kumuyi, Dr. Olukoya, the CAC setup, Anglican, and all of them. The supreme head, the head cannot be everywhere. Baba Adeboye cannot be everywhere. Baba Oyedepo cannot be everywhere. Oyedepo, Olukoya, all of you cannot be everywhere. But the question I am asking today is, how well are you monitoring the property acquiring team, Munyi? What are the plans put in place to make sure that whatever they are acquiring on your behalf in the name of your organization, that those acquisitions are not making life difficult for people?
I am throwing a warning shot now because Tobayawani, Rotimi is damaging the name of church. Rotimi is damaging the name of somebody who has been abroad for so many years. He or she tries to gather that money. The way we are living our lives here is not the same way your own children are living your life, sirs. Your own children are having it because people are giving you money back home with which you can buy houses for your children, you can buy cars for them. Àwọn gba mortgage ẹni and finance ẹni. In our daily struggle and striving for survival, it is very inhuman for your organizations to be making life difficult for those that will manage to buy land back home. That the team in place will now be unjustly taking over people's land. Mi ìfẹ́ ṣe kéèsì yẹn. And I told the person, I don't want Baba Adeboye to hear about this. This land that you want to unjustly take from a poor woman, Awukoko will never open his eyes for it to happen. We need to talk. Wọ́n ṣì ń dílé dalè látànà ẹnì kejì tí mo send message sí ni pé kí n kàn send message so kó ń forward ẹ̀ sí appropriate team. This is the only thing the woman has been able to acquire since all her years of labor. And I appreciate the fact that pastor said ilẹ̀ tẹ́ni yẹn is a pinch of salt nínú nǹkan tí redeem ní. Baba Adeboye, if you want me to send everything to you, if you want to look into it, I'm available, sir. Pinch of salt, you want to buy all day. That is the sentence that pastor made. And I actually pinched myself hearing that from a pastor. These are pastors whose parents are good for nothing entities. You are opportune to be at a position where a whole RCCG is entrusting some assignment to you. How long are you people good for nothing entities want to damage Baba Adeboye's name and also redeem because of ọ̀rọ̀ ayé tẹ́ máa fi sílẹ̀ tẹ́ ẹ̀ ní lọ yìí? I am just throwing a warning shot. That pastor, you know yourself. I have sent my details to you. I will give you till next week. LFM meet pẹ̀lú family kò kàn mí. What my own agitation is, hands off that woman's land. Tẹ́ bá wá fẹ́ rà ẹ kọ́kọ́ hands off. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń gbalẹ̀ onílẹ̀ káàkiri unjustly. Àwọn ọmọ onílẹ̀ tó ń suffer nẹ́rì tó dẹ̀ ń gbalẹ̀ wọn unjustly. Àwọn ọmọ onílẹ̀ ilé ìtàn sọ wọ́n máa bá mi sọ̀rọ̀ láìpẹ́. Máa rán yàn lọ síbẹ̀ láìpẹ́. But I am telling you, do the right thing before you use this issue. Torí ìjẹkújẹ ẹ̀yin tẹ́ wà lábẹ́ Baba Adeboye tẹ́ ti mọ̀ pé tẹ́ bá fa gbùrùgbùrù àfagbó pé Baba Adeboye náà máa attach ẹ̀ mọ́. This time around, I will bring out your own personal pictures. It won't be only Baba Adeboye, it won't be only Redeem. So many of you who are also in winners, tẹ́ ẹ fi orúkọ Oyedepo fi ṣe ìwà burúkú lórí acquisition property àti ilẹ̀. Ògún ò ní fọre fún yín o. Ṣàngó ò ní fọre fún yín o. Arúdì, nǹkan tá a máa ṣe ni pé a máa mú orúkọ wọn jáde àti orúkọ parish wọn. Àwa sọ fún wọn pé ará pásítọ̀ RCCG ni wọn. Bàbá máa rí kinní yẹn. Bẹ́ẹ̀ wọ́n tètè mọ bó ṣe máa tákùlẹ̀. máa ṣe. Tẹ́ ẹ bá dárúkọ orúkọ wọn kẹ́ fi picture wọn sí àti kinní wọ́n yìí máa ṣe bọ́rọ́. Bẹ́ẹ̀ni. Fún wọn náà pé kò ń ṣá wọn maybe kì í wú Bẹ́ẹ̀ni. investigate irọ́ ni. Bẹ́ẹ̀ni. Put their picture and their name and their church parish there. Inú mi dẹ́dùn pé fídíò wọn ó wà lọ́wọ́ mi. So that they why they fà wọ́n létí pé ẹ lọ du kinní yẹn lẹ̀. Ẹ lọ dá Because they padà. are doing a lot of atrocity under the name of Baba Adeboye. Bẹ́ẹ̀ni, and that is what I want to clarify today. Bàbá kọ́ ló lọ ralẹ̀ fúnra wọn. You are using the name of Baba and RCCG to acquire land. People's land unjustly. It is wrong. It is wicked. Rotimi Daniels Foundation for Peace and Equity will not sit down and allow this to go without being talked about. Ìtorí ẹ̀ ni mo ṣe dọ́gbọ́n ni mo ṣe fi wisdom gbé sílẹ̀ sìn. Baba Adeboye kọ́ ló lọ ralẹ̀ o. Wọ́n fi ẹ̀yìn kan síbẹ̀ tẹ́ ẹ̀ ń fi
tẹ́ ẹ̀ fi ọwọ́ ọlá gbá àwọn èèyàn lójú nígboro, and I know this case tó bá déwájú bàbá gun ògbúdọ̀ sọ wípé àwọn máa support yín because it is wickedness. The church that we donate to, the church that we have served for so many years of our lives shouldn't be an avenue for which ayé wa máa bàjẹ́. Inú Jésù gan ò lè dùn sí o. Inú Jésù ò lè dùn sí o. Mo ti throw warning shot yẹn sìn. You concerned pastors, tán bá ti gbẹ́jọ́ yín wá fún mi, mi ní ìwò ṣe fún yín o. Iye tẹ́ bá wá ti gbà lọ́wọ́ redeem, tẹ́lẹ̀ fi ralẹ̀ tẹ́ rà, ẹ tètè lọ wá bẹ́ẹ̀ ṣe máa wá owó yẹn. Àkọ́kọ́ máa, even if this woman will want to sell her land, we are going to make sure that ilẹ̀ tán ti fẹ́ǹsì tán ti gba sí ọ̀vọ́ ẹ̀, ẹ kọ́kọ́ hands off ná. Inú mi dẹ̀ dùn wípé àdúrà tí máa ṣe ni pé Ọlọ́run má jà mọ́ iye ara wa lórí Rotimi Daniels Foundation, because àǹtí yẹn sọ̀rọ̀ dé level pé nígbà táwọn lọ sí Ogun State Ministry of Land and kìnìún kan ni ẹ mọ̀ wọ̀rí apart from gbogbo ohun tẹ́ wá ṣe ń bíbà, ẹ gba nọ́mbà ẹ̀ nìyí, ẹ lọ bá sọ̀rọ̀, kì í gbàbẹ̀ tẹ́lẹ̀, kì í gbẹbọ, kì í gbà kankan, òótọ́ ló dúró fún. Iyì wo ló tó yẹn? The woman yẹn dẹ̀ ṣe wá bá mi sọ̀rọ̀. Dáàdì mi náà tí wọ́n direct wọn sí mi láti Ministry of kìnìkan l'Ogun State, I really appreciate you sir. Máa make sure wípé I get justice fún wọn. Kò tiẹ̀ need justice lọ títí. Nígbà tá a bá ti kélé wọn lórí tán bá ti dáhùn, wàhálà wa bẹ̀rẹ̀. Pinch of salt nílé onílẹ̀, ó dẹ̀ jáde lẹ́nu wọ pásítọ̀ tó ra yẹpẹ̀ rí. Bàbá Adébóyè à ń bẹ̀ yín ni o, even if it is a statement, orúkọ redeem tán bàjẹ́ ti tó, kẹ̀dẹ̀ gbé ègún lé wọn lórí pé gbogbo ilé onílẹ̀ tán bá ti gbà unjustly pé kán lọ máa dá padà. Bàbá Adébóyè à ń bẹ̀ yín ni, àṣẹ láláriwo, à ń bẹ̀ yín ni o. Chọ́ọ̀chì tá a ti sìn, tá a ti ṣe kí lorúkọ ẹ̀, kò tún gbúdọ̀ jẹun tí ó mọ̀ pa wá lẹ́kún lẹ́ni o. Ẹ̀yin títí CAC náà, gbogbo ẹ̀yin tí chọ́ọ̀chì bá rán pé kẹ́ ẹ lọ submit quotation, tẹ́ ẹ máa multiply quotation by exponential rate, ẹ ní fowó yẹn ṣe nǹkan rí o. Wọ́n ní èké ló ń pẹ̀rú, èpè ló ń pa olè, ilẹ̀ dídẹ́ ló ń pa. Gbogbo ohun tẹ́ ń ṣe láti fi ba CAC lórúkọ jẹ́, torí àwa náà lọ CAC nígbà tá a kéré. Elédùmarè ò ní fire fún yín o. Àdàbí tó bá jẹ́ pé bí bàbá Ayọ̀ Babalọ́lá ṣe ṣe lélẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà ní CAC pátá, irrespective of your position, irrespective of your office, tá a bá rí ìwà bàjẹ́ kan tó wà lọ́wọ́ yín, tá a rí lọ́wọ́ Jésù, tá a rí lọ́wọ́ bàbá Ayọ̀ Babalọ́lá nígbà ayé wọn, alágbára 1930, gbogbo tẹ́ ẹ mú mọ́ra, tẹ́ ẹ fi ń pọ́n ìtí Ọlọ́run fún bàbá Ayọ̀ Babalọ́lá bẹ́ẹ̀ ṣe ń claim, Elédùmarè ó mọ̀ fi kọjú ìjà sí yín. Ẹ mọ̀ ṣàmì, ẹ mọ̀ kórí wọlé. No matter how small that thing is, ẹ bá ń lu agolé lórí kí ago yẹn mọ̀ gbé wọlé àṣẹ. Tá a bá rí gbogbo tẹ́ ẹ fi kún orúkọ Jésù Ayọ̀ Babalọ́lá, tá a rí tí ò sí lọ́wọ́ wọn tó ìpẹ́yìn lẹ fi kún, àìdá dúdú ni o, àìdá nǹkan tó bá ṣẹ̀ṣẹ̀ lọ tẹ́ wá ní Jésù ló ṣe kìnnìkan bóyá ìjẹkújẹ owó olówó kòkó tẹ́ ẹ fi kún ọrọ̀ ayé yín, whosoever that pastor or that person is ní CAC, Elédùmarè ò ní fire fún yín o. Ní ìlọ́po ogún, ní ìlọ́po ọgbọ̀n, inú wàhálà tẹ́ dàwọn èèyàn sí, bẹ́ẹ̀ ni, ní wàhálà tẹ́ dàwọn èèyàn sí lórí pé wọ́n fẹ́ ṣe Jésù, tẹ́ wá dà wọ́n sínú wàhálà ó dé bá yín o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wá ń ṣe dáadáa, tẹ́ ẹ̀ mú nǹkan míì mọ́, tẹ́ ẹ̀ dẹ̀ mú orúkọ míì mọ́ orúkọ Jésù yẹn, tẹ́ kàn dúró nídìí wípé ìtẹ́lọ́rùn gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lù yóò mọ̀ dún, porogodo ayé ò ní lù fún yín, torí tá a bá ṣe ń ta tá a bá ṣe ń tọ̀ ká mọ̀ tá a bá ṣe kíní kan tá a ṣe yóò dẹrùn nídìí. Bẹ́ẹ̀ ni. Wọ́n máa ti kọ́ wa lórí tuntun. Orin wo nìyẹn? Agbára Jésù dà níbi tí èṣù dé ń jọba. Ṣé ẹ rí fídíò yẹn ni? Tí pásítọ̀ lọ gbàdúrà sí Ọ̀ṣun Òṣogbo, wọ́n wá wọnú chọ́ọ̀chì, wọ́n gbájá lọ sórí ọ́tà.
àwọn náà lọ bẹ́ ogun síbẹ̀ ṣé ti rí ayé yín lóde jésù mọ̀ dá wọn dúró orí aago gbàlà nǹkan tẹ̀ pé láago gbàlà náà bẹ́ ogun sí ọwọ́ kan lògùn gbà wọ́n tún ju ajá lu ẹ̀yìn tẹ́lẹ̀ wọ́n wá ń wò ṣe rí ibi tẹ́ fi ọ̀rọ̀ ẹ̀sìn. agbára jésù dà kò sí o ti wo. it is well. ó ya wèrè ni. ẹ máa tẹ́ káàkiri ayé náà ni. ìlú jésù ló wà ní òṣogbo àbí ìlú èṣù ìkọjá èyí ibẹ̀ jọ jerusalem. ó sú mi o tó bá ti di ọ̀la mi ní tí ì sọ time torí mo need the rest mo ń lọ bí iṣẹ́ lọ́la but lórí títí pàtó my one and only pàtó pastor Taiwo Òjó bí arábìnrin yẹn ṣe fi experience wọn ránṣẹ́ sí mi ẹ má ti rò pé nǹkan burúkú nítorí gbogbo ìròyìn ìbànújẹ́ lẹ máa ń fẹ́ gbọ́ àpòròkó ìbànújẹ́ lẹ máa ń fẹ́ gbọ́ máa disappoint yín lọ́la torí ẹ̀yin náà lẹ́ni tán bá ṣe dáadáa kí n sọ tán bá ṣe dáadáa kí n sọ òótọ́ ọbẹ̀ la fẹ́ ṣe. ẹ wò pé wọ́n máa ń sọ pé báwo ti máa ń pòwe yẹn kíní kan la máa ń gbọ́ ní àwùjọ àwọn olódodo àbí báwo la ṣe máa ń sọ kíní yẹn ìdí sì náà ti sọ àwùjọ àwọn olódodo orí ibú lọ́wọ́ àpapẹ̀ testimony burúkú ṣá lọ́wọ́ àpapẹ̀ kò sí nǹkan gidi tó jáde láti sí òdiwọ̀n ẹ̀ẹ́dẹ̀ mọ́ orí ibú ló jáde bẹ̀ ẹjọ́ dọ̀là mi wà lè sọ time. We don't expect anything good from there anymore, honestly. No. That is how they are. dáadáa wà pàtó ṣe dáadáa wọ́n ṣe dáadáa anyway tí mo sọ ni wípé ẹ̀yin tẹ́ bá tí lọ follow lórí YouTube ẹ lọ follow because ó dà pé mi ní lo TikTok yìí lọ́la mo lè má lo TikTok lọ́la á jẹ́ lórí Facebook àti YouTube lásán tí wọ́n bá gbà mí láàyè wọ́n ti send àwọn nǹkan kan sí mi because wọ́n flag mi gan wọ́n report page mi gan wọ́n flag ẹ̀ gan and it's becoming time mi ìmọ̀ tẹ́rù ń bá wọn fún olódodo mọ́ láyà bí kìnìún ni so ọlọ́run á ràn wá lọ́wọ́ tó bá di ọ̀la Saturday. mo ti bá yín lẹ́ẹ̀kan ni kò yé mi ẹlẹ́yìn fẹ́ lọ ṣe insurance lórí gíní. mo fẹ́ lọ ṣe insurance lórí Àjàní mi wọ́n ti ń fìlọ̀kù lọ mí láìtọ́ọ̀pù nígbà ṣe mọ̀ pé tẹ́ ẹ bá fẹ́ gba insurance sí mọ́tò wọ́n á béèrè lọ́wọ́ yín wípé ṣe ní gáràjì tẹ́ ń pààkì ẹ̀ sí ṣe kinní kan irú táyà wo lẹ̀ ń lò nígbà wíńtà ìwo lẹ̀ ń wò ní gbogbo ẹ̀ náà máa ń béèrè mo fẹ́ lọ ṣe insurance fún Àjàní báyìí ẹ jọ̀ọ́ kí wọ́n wò sùn títí kán mọ̀ fírú Yínká Aládéṣọ àdúrà kán mọ̀ lọ ọmọ mi lọ́rùn pé èmi toast yẹn ẹ̀yìn insurance ti délẹ̀ yín tẹ́ ẹ bá lè ràn mí lọ́wọ́ ẹ jọ̀ọ́ màá gba quotation lọ́wọ́ insurance wọ́n lè ní kí n send photo bóyá káwọn ọmọ. ẹni dàláyà ẹ̀yà ara alẹ́ ẹ̀ wọ̀ gidi. wọ́n lè ní kí n lọ ṣe test wá kí ọmọ tí n bá ṣe test ẹ lọ pé jíkó. ọ̀rọ̀ burúkú tó tẹ̀lé kán yé fìlọ̀kù lọ̀lọ̀ mi mọ́ èmi tí mi ì jẹ koté torí egun wọ́n wá ń fi wọ́n ń fi bọ́gọ́ tẹ̀mọ́ bọ́gọ́ wọ́n ń fi bọ́gọ́ lọ̀ mí. bọ́gọ́ dẹ̀ máa ń dùn ẹni pé bọ́gọ́ máa ń ní calcium. àbórí calcium burú ni ṣé kò sí calcium supplement bẹ́ẹ̀ ni láìtọ̀ kẹsọ́ra yín o èmi láyé mi bẹ́ẹ̀ rí mi lẹ́gbẹ̀ẹ́ lẹ̀pa mo ń béèrè ọ̀nà ní ẹjọ́ ọ̀nà bó ló lọ sóòjì ń bí báyìí mo ń béèrè ẹnìkan ni highest nìyẹn ṣùgbọ́n tẹ́ bá rí mi lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ bọ̀ ẹ mọ̀ yìí rẹ̀ ò mò ń ní lára ni pé ọmọ yìí ẹlẹ́dàá mi tó bá ti di ọ̀la a máa run live video yẹn kó nílé gbọ́ kó sọ fún tòkó káàdán gbọ́ kó sọ fún òǹbẹ̀ a máa ṣe yẹn ní ọ̀la bọ̀ mi tí ìmọ̀ time tó máa jẹ́ because I need to sleep very well again today. Yéyé ṣàléwá yéyé ṣàléwá.
ẹja mọ lọlé. Fàájálẹ̀tọ̀, we stand for justice, we stand for justice over religion. Fàájálẹ̀tọ̀. Ẹ̀gbọ́n mi dáadáa Ọdẹ́kúnlé Eprafas mo rí fọ́lò yín lórí TikTok mi, èmi náà ti fọ́lò yín padà torí wípé wọ́n ní bàbá ń jà lè kakúkọ ṣùgbọ́n pé kájọ gbé òótọ́ yìí lárugẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe Jésù ẹ jẹ́ kí truth, love and humanity kó mọ jẹ́ foundation gbogbo wo sì dọ̀rẹ́. Ẹ̀gbọ́n mi Ọdẹ́kúnlé Eprafas ẹ ṣé mo dúpẹ́ tí yín ò ní bàjẹ́. We stand for justice. We are religiously liberated. We are religiously Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ilé ìgbafẹ́ táwọn olóyìnbó ń pè ní hòtẹ́ẹ̀lì tí àwọn pastors yìí ò fi bẹ́ẹ̀ wá sanwó sí mọ́, ẹ má bínú sí mi, kì í ṣèmi náà mi ìbáṣẹ́ yín jẹ́ bí kò ṣe wípé n tá a bá pè ní mímọ́ kò tún gbúdọ̀ mọ ní àbàwọ́n mọ́ rárá. Nítorí ìdí èyí ńkọ́ gbogbo iléeṣẹ́ yín náà ò ní jóná, kò ní dàrú. Lédùmarè ó mọ̀ bá wa mú ajé wọgbà yín ṣùgbọ́n kì í ṣe látọ̀dọ̀ àwọn pastors tó níyàwó ńlé tí wọ́n máa wá sanwó oṣù kan oṣù méjì special lounge sílẹ̀ ní iléeṣẹ́ yín. Irú ẹ̀ ó kù díẹ̀ káàtó. Nítorí ìdí èyí ńkọ́ ẹ má bínú sí Awíkoko, kí Nàìjíríà lè dá náà ní gbogbo wa jọ ń ṣe. Ẹ ṣé o. Awíkoko lójú ọlọ́rọ̀. Ẹ̀yin títí Facebook ẹ jẹ́ ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ ara wa pé ẹ ṣé ẹ kú àdúrótì gbogbo ìgbà gbogbo ibi tí ẹ ti ń mú owó náà láti mọ̀ fi wò wá. Elédùmarè òkùnkùn ní jẹ́ kí ọwọ́ yín kàn sàlẹ̀ àpò. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ máa ń bá wa share videos wa ẹ ṣé. Eléyìí tún mú mi rántí mo ti kàn sí àwọn kọ̀ọ̀kan nínú 20 widows tí Rotimi Daniels Foundation tó fẹ́ bless nínú kòsíkòsí náà pé ká tún nawọ́ sí àwọn kan. Mo ti kàn sáwọn kan, màá máa kàn sẹ́yìn kan náà wípé tẹ́ ẹ bá ní ẹni tẹ́ ẹ lè mo ti mọ criteria tí mo fi ń select ìwọ tí n bá wá bá kó o ti mọ̀ wípé mo mọ criteria tí mo fi wá bá ẹ pé ìbáà jẹ́ opó ẹyọ kan tàbí méjì ló lè fún mi lára àwọn tí Rotimi Daniels Foundation fẹ́ bless. Jẹ́ kí n mọ̀ kó fún mi ní account details wọn. Nínú 20 mo ti rí àwọn kan, màá dẹ̀ máa kàn sí ẹ̀yin kọ̀ọ̀kan tó kù. Mo máa mú randomly látòrí YouTube, Facebook and TikTok. Bẹ́ẹ̀ ni torí wípé àwo wá lé ilé ayé máyà kárìn kápọ̀ yíyẹ ló yẹ ní kí gbogbo wa jọ jẹ kájọ mu. Bẹ́ẹ̀ ni. Thank you so much, Facebook family. I appreciate you. Tọ́lọ́rọ̀ bá gbọ́ kí tọ́lọ́ bá ọlọ́rọ̀ wá. Thank you very much, Arodu. Thank you so much. Ládùúró lẹ́kún. Fàájálẹ̀tọ̀. Ẹ̀yin títí Instagram mi ìjẹ́kọ̀ọ́yàn yín kéré. I want to appreciate every one of you for always being there. Thank you so much. Bọ́ọ̀lì legal tips màá mọ̀ọ́mọ̀ kàn sí yín lórí ọ̀rọ̀ tí a sọ lénìí torí pé mo mọ̀ pé UK náà lẹ kalẹ̀ sí. Tó bá dẹ̀ dé wípé àwọn ará bí wọ́n fẹ́ ṣe bí ìgbín, wọ́n fẹ́ ṣe bí ẹni tó níwò, á mọ̀ kàn sí yín torí wípé ó di dandan kájọ sowọ́pọ̀ kí wà bàjẹ́ kó kúrò ní àárín wa both home and abroad. Kán dẹ̀ yé fi ọwọ́ ọlá gbá àwọn èèyàn lójúmọ́. Thank you so much, Instagram family. I appreciate every one of you. Good night and God bless. Ó dìgbà. We stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣẹbẹ̀ nínú epo ẹ̀pà ẹni máa yọ ayọ̀. Ẹni máa yọ jálẹ̀ tó. Làákàyè rẹ̀ kò mọ ní dọ́gba o. Tìmí Daniels. Ogun ayé kò ní borí.
lórí rẹ o. Thank you so much. Ọmọ ní tẹnu tó bí ọ. YouTube family, I want to appreciate every one of you. Thank you so much. Ìyá mi dáadáa máa send message sí yín ká lè sọ̀rọ̀ dáadáa. Ẹ ṣé gan, mo dúpẹ́.